ẹ má jẹ́ kí a gbàgbé pé ní gbogbo ọjọ́ Wednesday báyìí a máa gbìyànjú láti wá ṣe atótónu. Kí ni a rí lọ́bẹ̀ tá a fi warùn ọwọ́? Báwo là ń ṣe tá a fi ń jára ẹni gbà lọ́wọ́ àwọn àtìláàwí àti wípé àtúbọ̀tán àwọn ìran wa tí ń bọ̀? Àwọn wọ̀nyí ni ẹ ó máa béèrè ìbéèrè. Lórí ètò yìí ẹ ó ní àǹfààní láti pè wọlé. Tí àkókò bá tó, a ó fi àtẹ ìpè tẹ́ ẹ fi pè wọlé láti béèrè àwọn ìbéèrè yín. Tẹ́ ẹ bá sì ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lórí ibikíbi tẹ́ ẹ bá ti ń wò wá, ẹ má ṣe bú ẹnikẹ́ni nítorí pé ọmọlúàbí la pè wá. Tí a ò bá rí òótọ́, a ò ní gbabẹ̀. N tá a dẹ̀ lè ṣe tálàáfíà lè fi sùn wá bọ̀. Táwa tó wà ní òkè òkun tá à ní padà dẹrú títí láéláé. Àwa fúnra wa là ń kóra wa wá sókè òkun báyìí. Láyé àtijọ́ wọ́n fi kọ́kọ́rọ́ sáwọn baba ńlá baba wa, wọ́n á fi kọ́kọ́rọ́ sí wọn lẹ́nu, ṣùgbọ́n báyìí wọn ò nílò kọ́kọ́rọ́. Nítorí náà ńkọ́, ọ̀nà wo là á gbà tá a fi ń sọ wípé tẹnitẹni àkísà ń tààtà? Ókọ tèmi ò yípadà, Erígbèmí ni bàbá àti ìyá sọ mí. Gbogbo ayé ló mọ̀ mí sí bàbá àròpọ̀ rí. Bá máa wí pé ibi kò ní bá gbogbo. Èmi nìkan kọ́ ni mo wá sí òde ètò tòní. Olùkù mi ń bẹ níbí, Àdùnní Àwẹ́. Màá pè wọ́n kí wọ́n kí àwọn ará ilé. Ẹ ṣé. Ìyá mi Àdùnní, can you say hi to each and every one of your loved ones out there? Thank you. Go ahead, ma. We can hear you. You muted. All right. Thank you. God bless you, ma'am. And okay, let's do it this way. Platforms has been talking about something that is very, very important to each and every one of us, and we know the truth. So, and he said, "The truth shall set you free." So, in the person of Dr. Akinfapunda, he was just coming out from, and we also said, "You know what? Before you get home, we need to get it started." So he has been working for his own generation, and which is very, very good. Dr. Akin Fakponda, please, we want to say hi to each and every one of the loved one and the people that want you to speak with them today. Yes, sir. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàsán, kálàáfíà ni gbogbo wa wà níbi tá a bá wà lénìí o. Àfògo fún Ọlọ́run ọba. It's good to be here again to talk, to exchange ideas in a very polite way, to think about how we can get ourselves out of the situation we are in now. And with a foríkorí, mo rò pé à ń rí ọ̀nà àbáyọ. Yes. Ṣùgbọ́n kò rọrùn bí bá ṣe máa ń sọ pé ká lọ gba orílẹ̀-èdè wa, wọ́n gbé fún wa. A fẹ́ lọ gbà á, ó dàárọ̀ là. Gbogbo àwọn tá a máa ń sọ yẹn yẹ ká gbọ́ àgbọ́yé lénìí. Ẹ kú kàlẹ̀ o. Thank you so much, Aisheun Dada Agbayan Adale. And let me quickly rush to Baba Yiloge. Baba, can you say hi to each and every one of your loved one out there, sir? Ẹ káàbọ̀ sórí. Ẹ kú dédé wòye o. Mo sì kí gbogbo mùtúmùwà wípé Ọlọ́run á jẹ́ kẹ́ máa rí ṣe o. Àmín. Ayé yín á dáa. Lénìí wọ́n ní ìbéèrè ní tèní. Gbogbo nǹkan tó bá ń gbé yín lọ́kàn ní nǹkan tá a gbé kalẹ̀ yìí, èní náà ní ó tásìkò tẹ́ máa béèrè. Ẹ jọ̀ọ́ bí olóòtú ṣe sọ, ẹ jẹ́ ká
ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ ní bí tọmọ tìyá, kó má sí jà, nítorí pé wọ́n ní ohùn rere ó máa ń yọ obì lápò. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ bíi pé a mọ̀ra wa rí pé agbẹ́dẹ̀ ara wa, ká dẹ̀ ṣàlàyé ẹni tí àlàyé bá kù díẹ̀ kó tó lọ́dọ̀ ẹ̀ á lọ́bi kankan. Bí olóòtú ṣe sọ, ọjọ́ mẹ́jẹ̀ẹ̀jọ ló lóun fẹ́ máa ṣerú eléyìí. Àwa tó wá lè ní kọ́ ó lè má já wa ló máa wà níbí lọ́la, ṣùgbọ́n nǹkan kan lẹ máa bá lẹ́nu wa. So mo kí yín o, mo kí yín lọ́pọ̀lọpọ̀, á ṣeé ṣe fún gbogbo wa. Ẹ ṣeun. fún gbogbo wa lágbára lọ́wọ́ Olódùmarè ẹni tí ó fi ọgbọ́n dọ̀run ohun àti ayé. Ìbéèrè tí ó ń kọ àwa lóminú ń bí, èmi màá máa gbé ní èdè abínibí tí a pè ní èdè Yorùbá. Ẹ má bínú pé mo tún sá lọ sí ibi tí àǹtí mi Àdùnní. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìbànújẹ́ ayé ò ní wọlé ẹnìkọ̀ọ̀kan wa. Ibikíbi tí ẹ ti darapọ̀ mọ́ wa, ó ti dèwọ̀ ikú ò ní darapọ̀ mọ́ yín, àrùn ò ní darapọ̀ mọ́ yín. Nígbà tí èmi ń dàgbà, wọn á máa sọ wípé gbẹ́nu ẹ̀ sọ́hùn, gbẹ́nu ẹ̀ sọ́hùn, àgbàlagbà ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀, dákẹ́. Wọ́n ń paná ògo mọ́ wa lára ńgbà náà lọ́hùn ni. Ṣùgbọ́n láyé tá a wà yìí, 21st centuries, ni wípé ẹ jẹ́ ká béèrè ìbéèrè. Inú mi dùn fún ìgbésí ayé bàbá wa Dr. Fápóńdà nígbà tí wọ́n gbé dọ́kúmẹ̀ntì kan jáde. Wọn ò gbé sábẹ́ òrùlé tàbí kí wọ́n gbé sí abẹ́ aṣọ. Wọ́n gbé káàkiri. Àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọ́n ti gba history lọ nílé ìwé wa, àwọn ọmọ náà bẹ̀rẹ̀ sí ń kà á. Èyí tó ń pè mí sọ pé ṣé gbólélé wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Meanwhile, kì í ṣe pé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ nípa ẹ̀, ṣùgbọ́n ìgbékalẹ̀ tí bàbá yìí gbé tiẹ̀ kalẹ̀, ó tún wá jẹ́ kó lákàkì. Ìdí nìyẹn tá a wá fi ń sọ wípé no, ẹ jẹ́ kí a tiẹ̀ wá béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Kò sì sígbà tá a pè wọ́n báyìí tí wọ́n sọ pé rárá, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n fìmọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àǹtí mi Àdùnní. Ìbéèrè àkọ́kọ́, ìbéèrè yẹn, àǹtí mi Àdùnní, ẹ jẹ́ kí ìbéèrè àkọ́kọ́ yẹn kó kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá wa Bánjí Ayélóge. Ìbéèrè àkọ́kọ́ òun ni kẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn. Èdè fọ́nrán-pọ́ntàn lẹ́yìn máa lò, ó dẹ̀ wá okay dáadáa bẹ́ẹ̀. Ẹ ṣé. Go ahead ma. Host on a talk with Adoni. And this question is directly to Baba Banji Yeluge. We've been agitating, we've been talking about regionalism, we've been talking about Western regions standing on their own, being on their own. We all have what it takes to be on our own. And we've been agitating for this. We've been given a clarion call. And then it came to a point whereby Dr. Fakunda came with something mind blowing, which I think every one of us, even the youth out there, should be part of this program. Everyone that thinks about their future and their children's future should be part of it. So now, my question goes this way, because if you are talking about regionalism, and then we're talking about with the Western region should, be on their own. We should be factual. We should be serious. We should know what we are doing and then go for it. And now, my question is, the first question I want to ask is, we all know that Nigeria is an agricultural country. We all know in terms of technology and tourism, we are very, very, very top notch. And now the question I want to ask is, I'm asking Mr. Banji, Daddy Banji, what sector, for example, what sectors, agriculture, technology, tourism, are likely to benefit the most from uh,
approach in Western region? Thank you very much. Let me say off the bat, all sectors, but I'll give you some historical backgrounds and also lead you to the answer that I've just given. When you hear about regional government, of course, Dr. Fakunda did a good job at cataloging all this and reminding us what has worked for us. Actually, the regional government was the government that our forefathers negotiated with the British. From 1952 upwards to independence to after independence, we were in the regions. In the West, cocoa, you will have heard about the cocoa in the West and some others that Awolowo used to actually launch the free education and all that. So we had Okay. everything imaginable. We had our agriculture, including some ranches for cows and goats and all that, fishery, rubber plantation. We had all that, plus many more. You will recall that the 50s were during the colonial period, but immediately after independence, we continued that pace until the military takeover of January 15, 1966. Now, within 1.5 years of independence, Awolowo, who headed the government in the West, was actually jailed. Many would say on trump up charges. Now, what I'm saying is that the Yoruba agenda has been to be alone, to stand alone. When I say alone, not that we will not have neighbors. We can trade with our neighbors. However, there are some now saying you must have restructuring. What are they saying? They know that what was imposed on us post 1960, I mean 1960, 1966 is not working. They know that they have taken most of the rights of the region from them. They know that the clock of development that started in 1952 was actually stopped at that time. And so everybody knows that, I mean, we all know that the federal government now mops up all the funds in all the regions or states, you may call it, and they take the lion's share of that and then redistribute those funds unfairly. At the time we were talking about at the time of regionalism, we had the revenue formula was derivation. What do we mean by derivation? Derivation is where the where the revenue was derived from. That is where you got that from. That's why Mm, in the West we were able to mm, use the proceed, majority of the proceed from our cocoa to develop. In the East, they had coal, even as rudimentary as the economy under the British government, they had some of those things. And in the North, they prided themselves with the what they call the granite pyramid. And so the question you are asking about whether agriculture is going to be, there is a channel noise coming from somewhere. Now, what you are trying to say about whether agriculture will be, whether it is agriculture that will benefit or any of those things, I am telling you that because of the tremendous education in the Western region since 1955 up to now, there is no sector that can actually be left behind because we have had, we've trained millions
thousands, if not millions, of technologists with millions of any other professions that you can think of. So most of our people that are outside the border are eager to come home. And you will note, I want you to also note this, that there is no place around the globe that you won't find a Yoruba man holding responsible positions. So these people are eager to come home and develop their land. Now, the only thing standing between them and that move is a dysfunctional federal government that is not that is taking some of the resources and wasting it. So the now let me conclude that part, that the Yoruba agenda has been that we should control our own destiny. We have always fared better when we control our destiny. We have always invested on what matters in our society. If it is education, remember the action group had free education, free health, full employment, and agriculture. Those were the things that they were using to transform our society. Now, restructuring, those who are saying restructuring, they are actually asking to be structured back. Now, those who say true federalism under the regional government, we had a true federal system that the regions were able to actually, develop their people. There's those who say devolution of power. We here say the regions had all the power. The premier and the governor, they were actually in control of their regions. So the people that are saying Yoruba nation, they are frustrated by the loss of development, loss of power to order their own life, and that they are ceding. They have ceded all the powers of the region to the federal government, so they feel powerless. And they feel that the best way to actually free themselves is a Yoruba nation. I am saying that all these structuring, free federalism, Yoruba nation, devolution of power, their aim is to be autonomous of the federal government. Now, how can we achieve that without having to scratch our head? Is to return to a regional government. The regional government was what was negotiated with the British. It was what our forefathers agreed to. All the other contraptions after that, our parents, or even those of us who are still living, we did not, for instance, we did not ask for coup. We did not partake in, for instance, the 1999 constitution that was foisted on us. So this is the question. Thank Thank you. you. Yeah. Thank you, sir. That was full. That was fully loaded. No, I intentionally give you more time so that you can experience it better for those that don't even understand what exactly it's all about. But now I would love to come back to Dr. Akin Fakbonda. The somebody like me, bí mo ṣe ń wò ní ìsìn, àwọn kan máa wò wípé ìwojú ni regionalism yìí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn kan á jókòó wá ní okay, àǹfààní wo gan ló lè rí ńbẹ̀? Èmi fún àpẹẹrẹ báyìí nígbà tí mo ka document yín sir, mo wá wò ó, mo gbèṣirò lé pé ó dáa, àwọn ọmọ tí mo ti kọ́ níléèwé tán ní certificate tó gbé Nàìjíríà dání, àwọn bàbá mi tó jẹ́ wípé pensioner ni wọ́n, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe jẹ́ elder state of men àbí àgbàlagbà nílùú Nàìjíríà, tó jẹ́ pé ẹ ti lo àkókò yín lórí àwọn ìlú yẹn, tẹ́ ẹ wá ń gba ẹ̀sùn térétéré kan, bóyá ìgbà tán fún yín, ìgbà tán ò fún yín. Nígbà tá a bá wá tún padà
sí western region àbí nǹkan kan, àwọn èèyàn ń rò ó lọ́pọlọ wọn pé káwọn wá gbàgbé gbogbo owó tán ti ní ni, certificate tí mo ti gbà gẹ́gẹ́ bí ìyá alágbájá ńkọ́, báwo ni kí n ti ṣe yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn questions wọ̀nyí ló ń ró kokokoko lọ́kàn àwọn ènìyàn. Now ìyẹn ló máa mú mi jẹ́ kí àwọn èèyàn wa kan kò yé wọn. Bẹ́ẹ̀ ṣe wà nísìnyí, ìlú Àbújá lẹ wà excuse me, wọ́n dẹ̀ ń pè yín káàkiri ní international televisions. Ṣé ẹ rí àwọn èèyàn wa kan, inú ń bí wọn, nǹkan wọn, gbogbo ẹ̀ dàrú, ẹ wá tún sọ pé nígbà tí kò fi bẹ́ẹ̀ yé wọn, àwọn kan ò sì rẹ́dì láti ka in tí ń bẹ nínú, àwọn kan ò rẹ́dì láti ka in tó wà nínú ìwé yẹn. Ṣùgbọ́n nígbà táwa kà á làwa fi ń sọ pé ìbéèrè tó ń rókì lọ́kàn àwọn èèyàn wọ̀nyí, ẹ jẹ́ ká gbé wá. Now ìbéèrè mi wá ni wípé à ń pe kinní kan ní economic potentials ti western region, báwo náà ṣe lè mú eléyìí jáde táwọn èèyàn wá ní ìfọ̀kànbalẹ̀ pé no sórí ọ̀rọ̀ western tá à ń sọ yìí o, nǹkan báyìí ló wà ńbẹ̀, nǹkan báyìí ló sodo sínú ẹ̀, nǹkan báyìí ló lè ṣe, nǹkan báyìí ló lè mú jáde, nǹkan báyìí ni ò lè mú jáde. So ó jẹ́ àwọn nǹkan tí ìbéèrè tó ń ró kìkìkìkì lọ́kàn àwọn èèyàn wa. Lóòótọ́ a sì máa ṣí ojú òpó, ṣùgbọ́n àwọn ìbéèrè wọ̀nyí, kí ni nǹkan pàtàkì tí nǹkan tá à ń wí tó lè mú jáde fún ọmọ Yorùbá ní pàtàkì jùlọ? So ìyẹn ó dúró, ó fi ẹ̀gbẹ́ tì síbì kan. Ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn-ún, tí a bá padà wá a ó máa gbọ́ ohun tó kàn. Kí Ọlọ́run kó ṣàánú wa, kójú kó má tì wá o. Àmọ́ à ń bọ̀, ẹ jẹ́ ká sáré ní ká fi omi ká dá tọ́mìnà. Ẹ ṣé, mò ń bọ̀ o, ojú ò ní tì wá o. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. That is why those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system, and then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place, so that you can have what it needs to run the society. In this chamber, we try to federalize the police system. In this chamber, we failed. We failed because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose,
and the vision and the understanding of what is making nations across the world to work. A man from Otukpo was the DPO in my local government when I was chairman. The man did not speak Igbomina in an Igbomina local government. The man did not speak Yoruba in a Yoruba local government. Every crime is local. And the solution to every crime is local. The earlier that senators in Nigeria summon the courage to say, we should not continue to deceive ourselves. I dare to tell this nation, We should not, and we cannot, and we are not going to accept that to keep deceiving ourselves. And I use that video for us to know that kì í ṣòní, kì í ṣàná ni wọ́n ti ń sọ̀rọ̀. Tí bàbá wa Awólọ́wọ̀ bá lè kọ orin pé iṣẹ́ wà fún ilẹ̀ wa, á pe bàbá kan ní Bọ́lá Ìgè, òun náà ó ti di ẹni tó wà lórí òótọ́ báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nẹ́tíwọ̀kì àwọn ti ọ̀dọ̀ Dr. Fakponda tí mo béèrè question lọ́wọ́ wọn, nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wọn ni. Bóyá bàbá wa lè bá wa reach out sí wọn ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Òun ni ó fà á tí a ò fi rí wọn ní studio. Mo rí pé wọ́n wọnú studio, wọ́n tún jáde, wọ́n wọnú studio, wọ́n tún jáde. Ó ṣeé ṣe kó jẹ́ pé iná dẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ ṣẹ̀ mọ̀ pé even gan Olùkùnmi tá a jọ ń present lónìí, nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wọn, àwọn náà ń fagídí, wọ́n ń wọlé, wọ́n ń jáde ni. So ohun tó fà á ni wípé ní ọjọ́ mélòó kan sẹ́yìn, gbogbo nẹ́tíwọ̀kì àgbáyé, Microsoft ó ní problem. Tí a bá current, à á mọ̀ wípé most of airline gan ni kíní ẹ̀ affect. So tí bàbá wa tá ń bẹnu studio pẹ̀lú wa, tí wọ́n bá lè bá wa kàn sí Dr. Akin Fakponda, kán gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Màá mute yín ní inú studio níbí so ẹ lè sọ̀rọ̀ lọ́hùn. Now, nǹkan tí mo fẹ́ sọ fún wa kó tó di pé wọ́n wọlé ni wípé tí a bá ní ènìyàn sílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ọkùnrin, obìnrin, oníyàwó, lọ́mọ síbẹ̀, mo fẹ́ kó o gbìyànjú kó o bá wọn sọ̀rọ̀ kán ra oúnjẹ bíi mélòó kan sílé torí ó ń bọ̀ àwọn là á dẹ́ẹ̀dẹ́. Kì í ṣe pé irú wa yìí à á lọ́wọ́ sí pé kílùú ó dàrú, ṣùgbọ́n táwọn kan bá ní àǹfààní pé wọ́n fẹ́ fẹ̀hónú hàn, ó bá òfin mu. Káwọn kan kán má dẹ̀ lọ tọwọ́ bọ̀ ọ́, kán má lọ máa fi ba nǹkan oníǹkan jẹ́. Èmi á advice ẹ̀yin youth, ìjàkíjà tẹ́ bá jà, ìgbà téèyàn bá wà lálàáfíà, òun ló lè ṣe kíni, òun ló lè gbé ayé. Ẹ̀yin tí wọ́n fún lówó, tẹ́ lọ ń sọ di nǹkan míì, tẹ́ máa ń lọ já ṣọ́ọ̀bù ìyá Àìná. Ìyá Àìná kọ́ ló ṣe wàhálà, kì í ṣe ìyá Àìná, kì í ṣe ìyá Òjó àbí àáfàá Muinat àbí Hájìá Sàkáráyàtù, kò ń ṣòun ló ṣe yín ní nǹkan kan. Ẹ má lọ já ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù, ẹ má lọ gbàrẹsì ń rẹsì tébí bá ń pààyàn. Ìyẹn kò ní nǹkan tó ní í ṣe pọ̀ pẹ̀lú wípé a fẹ́ ṣe ìfẹ̀hónúhàn. Ìfẹ̀hónúhàn gbọ́dọ̀ lọ lọ́nà tó tọ́. Àwọn ọmọ tí wọ́n organize ìfẹ̀hónúhàn, ẹ̀yin olóṣèlú náà, ẹ mú tiyín ńbẹ̀ tó jẹ́ pé ńgbà tí ẹ bá lọ kówó fáwọn ọmọ wọ̀nyí, ṣé ẹ mọ̀ wípé tó bá pẹ́ tó bá yá, àwọn ọmọ tí ẹ̀ ń ṣe yìí, tẹ̀ ń náṣọ ẹ̀, tẹ̀ ń kó egbògi olóró tán ń mú yìí, tó bá padà, wọ́n ó padà wá, wọ́n wá destroy ẹ̀yin náà. Ó ti ṣẹlẹ̀ láwọn ìlú kan lágbàáyé. Mo gbàgbọ́ wípé Dr. Akin Fakponda wọ́n ti wà níbí báyìí. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan ni wípé àwọn èèyàn kan wọ́n tiẹ̀ ń sọ pé ó yé wọn, ṣùgbọ́n síbẹ̀ mo béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ ẹ tiẹ̀ ka document tí bàbá yìí fi síta? Wọn kò yé kò. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ẹ ò tiẹ̀ wá kà á, ṣé tí n bá jẹ yín ní, tẹ́ ẹ bá jẹ mí ní 100 naira, tí n bá lórí ọ̀fẹ́ àti gba 80 naira ńbẹ̀, ṣé ó yẹ kí n gbà á àbí kí n má gbà á ni? Mo rò pé tí n bá gba 80 naira yẹn, màá lórí ọ̀fẹ́ àti jẹ búrẹ́dì jẹ, màá dẹ̀ mumi. Màá lè pursue 20 naira tó kù, màá lè gba gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn kan kò yé wọn tó. Nípa bẹ́ẹ̀ ńkọ́, bàbá wa nẹ́tíwọ̀kì tún ti gbé wọn jáde. Ó tún ti gbé wọn jáde. So nípa bẹ́ẹ̀ ńkọ́, kí àwọn èèyàn wa kán wò wípé nǹkan téèyàn àkọ́sápò òun léégún kọ owó. Àkókò tá a dẹ̀ wà yìí, bàbá wa Akin Fakponda sọ pé ó dangerous tí ó bá lọ kọjá lọ
mo gbé bàbá kan wá sórí ètò ńgbà kan, wọ́n ń porúkọ bàbá náà ní Òkúnṣèadé, òun náà porúkọ bàbá náà. Mo ń gbọ́ background noise, bóyá music kan play lọ́dọ̀ ọmọ mi Àdùnní ńbẹ̀ yẹn. So mo ń gbọ́ bàbá yẹn sọ wípé tí Bọ́lá Ahmed Tinubu tán bá parí ọdún, bójọ́dún 3 mẹ́jọ náà fẹ́ lò, tán bá parí ẹ̀, kí ló máa padà ṣẹlẹ̀? Òun náà ni Dr. Akínfàpọ̀ndà dẹ̀ ń sọ. So àkọsápò là ń kọwó. Àwọn ọmọ tán bí ní 80s, tán bí ní bóyá ní 90s, kúkú dá kan mọ̀. So ẹ jẹ́ ká ṣàlàyé fún yín kó lè yé yín. Dr. Akínfàpọ̀ndà, you are welcome back to the studio, sir. So ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, sir. Thank you so much. Welcome back. Ìjókòó, mo ń wo comments tó wà lórí program yìí. Àwọn kan ní pé wọ́n fẹ́ Yorùbá nation, wọ́n fẹ́ Yorùbá nation, àwọn kan ní pé wọ́n fẹ́ regional government, àwọn kan ní pé ànígbà, à ní pé àfẹ́. Ok, ẹ jẹ́ ká ronú jinlẹ̀ dáadáa. Tábálà àfẹ́ nǹkan tá là ń bá sọ̀rọ̀ gan, ta ló mú nǹkan tá a mú dání, ta ló mú nǹkan tá a fẹ́ lọ́wọ́, ọwọ́ ta ló wà? Ṣé certificate ni àbí ìjókòó àbí ilé tí wọ́n kọ́ tá fẹ́ kó sí? Ṣé rí ara ìjàngbọ̀n tó wà ní ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà, àti tún gbọ́ báyìí. So pé nǹkan tó ń sọ ń sìn tó bá rí dáadáa, ta ni wọ́n fẹ́ ránṣẹ́ láti ok, Àdùnní, òjò rọ̀ lọ́dọ̀ yín àbí? Gbogbo ẹ̀ ló tá a bá dé. Ok, wọ́n ti padà wá. Go ahead, sir. Òjò tó rọ̀ òun ló kẹ́yẹlé pọ̀ mẹ́dìẹ. Bẹ́ẹ̀ni, òjò yẹn ti ń rọ̀ for some days now. Láti bí ọjọ́ Thursday. Go ahead, sir. Ok, tí wọ́n bá padà wá, ẹ lè sọ fún wọn pé kán mute, kán close fídíò wọn ká máa gbọ́ voice. Ohun yẹn gangan òun ló ṣe pàtàkì. Ohun yẹn gangan ni pàtàkì. Tí Dr. Akínfàpọ̀ndà, ẹ lè close fídíò yín. Ó dàbẹ̀ pé broadband yẹn ti drop. So tẹ́ bá close fídíò kí audio máa jáde, we will be fine with that. Okay, let's do it this way. Okay, ẹ jẹ́ kí ńgbà tí à ń ṣe yẹn lọ́wọ́, màá fẹ́ fi èròǹgbà àwọn èèyàn tí wọ́n ti lọ bá Bọ́lá Ahmed Tinubu, tán ti lọ bá wọn, tí wọ́n dẹ̀ wò wípé Bọ́lá Ahmed Tinubu ó ń gbìyànjú, ṣùgbọ́n béèyàn bá gbìyànjú láti ní dọ̀la níbi irun ara ẹ̀ kò lè jẹ́ kó yọ. Ọ̀nà wo, ìgbésẹ̀ wo ló yẹ kó gbà, ìrìn wo ló yẹ kó rìn? So ẹ jẹ́ ká gbọ́ látẹnu. Do I think that Nigeria can continue as one? Yes. Not if it continues this way. Not if it fails to decentralize. Some people use the word reconstruction, some people use the word whatever. But if Nigeria fails to decentralize, and I mean to decentralize as fast as possible, manifestly, not as rhetoric, then Nigeria cannot stay together. No. Thank you, sir. Welcome back, Dr. Akínfàpọ̀ndà. Ẹ tẹ̀síwájú. Gone again. Wow. Okay, let us finish with the... Do I think that Nigeria can continue to decentralize? Some people use the word reconstruction, some people use the word whatever. But if Nigeria fails to decentralize,
And I mean to decentralize as fast as possible, manifestly, not as rhetoric. Then Nigeria cannot stay together. Again, it's not Wole Soyinka saying this. Everybody said it. Generals have said, ex-generals, ex-head of states have said it, politicians have said it, analysts have said it, economists have said it. And sometimes we get that, and that's what's happening to people in the streets. That's where they're moving. That's why they're demonstrating. That's why they're defying even threats from the police, from the government. If you demonstrate, you're a threat to us. If you do this, we'll deal with you. We'll talk to you in language which you understand. It doesn't wash with anybody any longer. Welcome back, Dr. Faki Fakunda. Ẹ máa tẹ̀síwájú sà. Okay, mo kàn ń béèrè ìbéèrè yẹn ni because ó yẹ kí a ronú sí nǹkan tá a sọ dáadáa. Ìgbà tí Buhari wà ń bẹ̀, àwọn Fúlàní a lè sọ pé a fẹ́ lọ gbà lọ́wọ́ Fúlàní kí Fúlàní gbé wá. But ta ló lọ sí Aso Rock tó sọ pé kó bá Fúlàní sọ̀rọ̀? Ta ló lọ sí Aso Rock? Ta ló wá sí Abuja tó sọ pé ó yá mú kíní tó mú Yorùbá wá mú wá? Ta ló wá sí Abuja ń gbà yẹn? Bàbá Akíntóyè kọ lẹ́tà sí Buhari. Ǹjẹ́ Buhari dáhùn? Buhari ò dáhùn. Okay, nísìnyí now Tinubu ló wà ń bẹ̀ ń sìn. Welcome to Yoruba Kingdom. Welcome back, everyone. Keep going, sir. Keep going. Cell phone. Ìyẹn lè sọ̀kò tó wà lórí Facebook. Ọ̀tà láyé lásán. I think Bobby Benson kan wà ń bẹ̀ yẹn. Bobby Benson ti kú sí abẹ́ tó 20 years. That is the problem. Ẹni tó ń pera ẹ̀ ní SS school nǹkan kan yẹn. Ṣé orúkọ bàbá ẹ̀ nìyẹn? Tó bá mọ̀ pé ó wá Yorùbá nation lọ orúkọ ẹ̀ kó wá béèrè. Àwọn tó ń sọ pé a lè gbà ta lẹ̀ ń bá sọ̀rọ̀, ta ló ń gbọ́, ta ló fẹ́ gbà. But ọ̀nà tó tọ́ ni pé Nàìjíríà lé ní ti gbogbo wa ni. Ta bá fẹ́ ẹ̀tọ́, a gbọ́dọ̀ bá àwọn tó kù sọ̀rọ̀. Ká ṣàlàyé fún wọn pé nǹkan tó pé wa ní. Bá a lọ sógun gan, bá a lọ ja ogun pẹ̀lú wọn gan, a gbọ́dọ̀ tún wá ṣe agreement. Bí a lọ ja ogun, ká kó jáde Nàìjíríà lọ́la ká ní sójà, a ṣe máa tún wá sọ̀rọ̀ náà ní eventually. So èdè tá ń sọ yẹn mi rò pé kò dùn mọ́ mi nínú àtọ́. Mi ò lè bínú, but àkàn sọ lásán ni, ọtí àlásán ni pé a lè gbà lọ́wọ́ ta ni. Having said that, we can only have negotiated agreements. We can only have negotiated agreement that says this is our rights and that we respect the rights of others. Tá bá fẹ́ ṣe nǹkan tó já wa nìkan ló fẹ́ ṣe, à invite. Okay, wherever you are watching from, I want you to please try kẹ́ gbìyànjú. Oníkálùkù ló ní àǹfààní láti sọ bójú tóun fi wò ó, ṣùgbọ́n o ní láti sọ fún wa ibi tí ẹni tó bá mọ̀nà pé ibi báyìí ló lè ṣe. Ẹ jẹ́ kó wà ní public space. Wàá wá reach out sí wa, àwa náà á wá gbé ẹ wá, wàá wá ṣàlàyé tiẹ̀. So oníkálùkù ló lè ṣe. Kò sẹ́ni tí ó béèyàn bá tiẹ̀ gba Yorùbá lénìí, inú mi á dùn, màá tiẹ̀ tètè lọlé, màá lọ sinmi ni. So tá bá rọ́nà, bá rẹ́nikẹ́ni tó ní ọ̀nà, wàá wá, ìwọ náà ó kọ̀wé sí wa pé
mo mọ̀ rọ́nà báyìí o, ìwọ náà gbé dọ́kúmẹ̀ntì ẹ jáde gẹ́gẹ́ bí Dr. Akin Fápòǹdà ṣe gbé jáde, má gbé sábẹ́ kọ́ńbọ̀dì ẹ mọ́, gbé jáde kárí, má máa sọ pé à ń ṣiṣẹ́ lábẹ́, abẹ́ tẹ̀ tí ń ṣiṣẹ́ abẹ́ yẹn fẹ́ẹ́ fàya. So we don't want to hear that. A fẹ́ rí ìwé yẹn níta, gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe. A ò dẹ̀ fẹ́ kẹ́nìkan máa fọwọ́ sọ pé ẹ̀mí mímọ́, no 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 no, ayé ti kọjá gbogbo ìyẹn. So nǹkan tá a fẹ́ ni wípé irú dọ́kúmẹ̀ntì tí bàbá yìí ṣe síta yìí, kí ni ìbéèrè yín lé lórí? Lóòótọ́ èèyàn lè ní ìtara, fine, kò sẹ́yìn, gbogbo ara kan everybody, but báwo lẹ fẹ́ débẹ̀? Àlàyé tá a nílò nìyẹn. Kò bẹ́ẹ̀, bó o bá ń lálàyé tó yanrantí nísìnyí máa tẹ̀lé ẹ. Mo rántí ńgbà kan tí ẹnìkan jáde tó sọ pé báyìí ni, mo dẹ̀ béèrè question ẹyọ kan lọ́wọ́ ẹ̀, kò lè dáhùn. So but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú gbogbo everybody ló padà já. Ẹ má jẹ́ kí n tàn yín, àròpọ̀rí lórúkọ tèmi, èmi ò dẹ̀ kí n mẹ́lùmẹ́lọ̀. So tí ẹnikẹ́ni báyìí insult anybody lórí platform mi, màá block ẹ dànù. Wàá lọ máa sọ̀rọ̀ ẹ níbi tí o ti lè máa sọ, torí tó bá jọmọ Yorùbá ni ẹ gbúdọ̀ kọ́kọ́ pé orúkọ báyìí mò ń jẹ́. So akẹ́kọ̀ọ́ kan ojú òun tì ẹ ni kéèyàn máa wọ ọmọ Yorùbá òjò orúkọ burúkú kan. So á wù mí kó yí padà, Ọlọ́run kó ṣàánú ẹ̀. So nẹ́tíwọ̀kì tí ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi, nípa bẹ́ẹ̀ nǹkan mo máa fẹ́ jẹ́ ká ṣe báyìí. Mọ́mí Àdùnní, you were right there in Abuja, right? And Àdùnní, you are right there in Abuja. Yes, sir. Yes, sir. And do you think the youth, precisely youth, are ready to die because of succession, or they will be ready to be alive to go back to regionalism? What do you think? From let me start from the basis. Basic. I remember that I spoke with. We had a meeting sometimes a week. It should be either 2 weeks ago. We had a meeting with Daddy Dr. Faponda with some youths, that are actually working for me, and I told him, I said, there should be a clarion call for us to give the youth an upper hand. There are good patriotic youths, Nigerian youths, that are ready to fight until their life. Okay. Dr. Akin Fápòǹdà, welcome back. Go ahead, sir. Thank you. Okay, as I was saying, I'm just the approach in struggle tá a wà nínú ẹ̀ yìí, there is no one silver bullet. Ẹni tó bá fẹ́ ṣe tiẹ̀ kó ṣe é. Ibi tó yé àwa mọ̀, ibi tá a lọ́pọlọ mọ̀ náà la mọ̀ pé a gbọ́dọ̀ nígbà tí mò ń dàgbà, tẹlifíṣàn tí mo kọ́kọ́ wò, NTA ni. NTA ọ̀hún ó dẹ̀ lóókọ ẹni tó kọ́kọ́ ṣe é ní gbogbo Áfríkà. Mo tiẹ̀ gbọ́ nínú ìtàn pé ó ṣáájú France. So màá jẹ́ kí Àdùnní parí ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n NTA náà ẹ wo nǹkan tó dà o. Ẹ jẹ́ ká padà síbi tí àwọn tán jọ reach agreement àwọn baba ńlá wa, ibẹ̀ la kọ́kọ́ padà síbẹ̀ náà. Omi là ń tẹ̀ ká tó tẹyanrìn. Ẹ wo nǹkan tó sọ. Pọ̀lọ̀ jàrá ní ìpínlẹ̀ náà. Ó sọ̀rọ̀ ìdánilójú yìí ní Ògùtà nígbà tó ń ṣíde gbígbẹ́ omi adágún Ògùtà. Sorry. Nothing happened. Sorry. Àdùnní, can you finish up your this is NTA. Omi adágún yẹn ló ṣí kìíní yẹn. It is well. Like I said earlier on, from the program I do, I know how the youth are energizing about it. And we've come to a point whereby anything we want to do, as far as the contemporary era is now, we need to involve the youth, because they are, I'm going to say, they are the life, they are the heartbeat of this
this WRO we're talking about, this Western region, they are the heartbeats. They are the one that can beat that drum. That we still have some radical. When I say radical, I'm not talking about thugs in terms of thugs. We still have some radical youths that are out there that they really want to hold the bull by its own. So they are looking at is that the leaders are just quite too old, and when most of them sees what we call cash or money, they lose focus. Because I remember we've had up to 5 different groups where Dr. Akifakunda and I, either 4 different groups that were talking about this Yoruba nation agitation. We're talking about, there's one we have about when we want to go for the last World Cup stuff or Commonwealth stuff, that we're talking about Yoruba nation standing on their own. We have another one, some SS something committee. Till now, there is no 40, I don't see anything coming out of it. And because the youth are not carried along. Believe me, my Nigerian youth are ready to serve. They are ready to serve. Dr. Akifakunda, mo gbàgbọ́ pé bójò ṣe rọ̀ ńlé yẹn tẹ́ bá dé western wa tàbá eléyìí tí bàbá Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn òjò kì í bà á jẹ́, gbogbo nẹ́tíwọ̀kì yẹn kò ní rí báyìí mọ́. Kò tí ì jẹ́ kí n sọ̀rọ̀ tán gan, ó ti ń sọ fún mi pé bó ṣe máa rí nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Shaoka. Yes. I'm on again. I'm on again. Okay, Yeah. go ahead, sir. Mo tẹ̀ fẹ́ lo, I'm trying to change ISD bóyá ó máa ṣiṣẹ́. No, I've changed. Let me close this one down. So emotion ní nǹkan tá à ń ṣe yìí. Ẹnìkan lóun ò trust mi pé mo ń gbé Abuja, pé òun ò trust mi pé mo ń gbé Abuja. Ṣé mo ń gbowó lọ́wọ́ anybody ni? I left government since 24 years ago and I'm on my own. Oh, trust me, pé mo wà l'Abuja torí kí ni? You do pay me salary to stay in Abuja. I'm on my own now. We want to do what is serious. This is not a joke. It's not a joke. Look, Catalonia tried this thing from Spain. They are on it. Bavaria from Germany. They want to be separate. They are on it. It took East Timor almost 40 years. Tibet, is it trying to separate? It's not a tea party at all. People take this to be a joke. It's not a joke. It's not. Okay, now, to Banji Ayiloge, before the network brings Dr. Akifakunda Baba, àwọn wo ló bẹ̀rẹ̀, ìgbà wo ló bẹ̀rẹ̀ agitation ipe wọ́n fẹ́ Yorùbá fẹ́ kúrò nínú Nàìjíríà? Ṣé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́nu ọdún mélòó yìí ni? Because mo rí fọ́nrán kan tó jáde ńgbà kan, fọ́nrán yẹn dẹ̀ ń sọ pé bàbá wa Bọ́lá Ìgè, in fact, To persuade Tinubu, we have to threaten him. We have to cajole him. We have to push to him until he will see reason. We are face to face with the battle, the wall of Jericho in the Bible. Wall of Jericho did not fall down by saying, Negba, Negba, Negba. No. Wall of Jericho fell down because people decided to push. Our wall of Jericho now is Bola Ahmed Tinubu. Òun ló lè decide lọ́la báyìí pé
Hmm. Oh, wow. Okay. Nígbà tí wọ́n ń padà bọ̀ sà, bàbá kan wà tí a pe orúkọ wọn ní Bọ́lá Ìgè ńgbà yẹn. Tó ń gbìyànjú àwa kò ti ní ó document ti lọ́wọ́ padà. tá a máa gbé jáde fún Yorùbá pé nǹkan tí Yorùbá fẹ́ ni. That is the way. That is the way. So àmọ́ sọ pé Akíntóyè la support. Okay. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Ṣé o fẹ́ kí n dáhùn question tó bí mi? Bẹ́ẹ̀ ni, kó má jẹ́ pé àwọn kan wò wípé bóyá wọ́n Ọwọ́ Buhari ṣẹ̀ṣẹ̀ ló wà bẹ̀. látijọ́. Ọwọ́ Tinubu ló wà nísìnyí. Èèyàn wa dẹ̀ ni. So gbogbo yẹn ẹ wá lọ bá ní fílà. Ẹ kó delegation 100 wá l'Ábùjá. Màá mú yín dẹ́nu gate. Ẹ wọlé lọ. Ẹ gba Yorùbá nation lọ́wọ́ ẹ̀. Tọ́rọ ọwọ́ ẹ̀ ló wà nísìnyí. Ọwọ́ ẹ̀ ló wà nísìnyí. Nǹkan tó máa tọ́ nìyẹn. Ẹ jẹ́ kí n sáré make a little comment on that. Èmi ò fẹ́ ká èmi ò fẹ́ ká. Atọ́kùn mo sọ̀rọ̀ tán, atọ́kùn mo sọ̀rọ̀ tán. Okay sir, tí sọ̀rọ̀ tán because question tí mo béèrè lọ́wọ́ yín network yẹn kò jẹ́ kó dúró lẹ́ǹkan yẹn sà. Okay, ẹ jẹ́ kí n béèrè question tó kàn sà. Question tó kàn tó jẹ́ àwọn èèyàn lógún because àwọn kan wà technocrats ni wọ́n bàbá Dr. Fakonda. Àwọn kan wà ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n. Somebody like me tí mo ti wà ní ìlú òyìnbó tí mo wò wípé àwọn bàbá tán bí bàbá ńlá mi wọ́n wá fi agídí kó wọn gbà yẹn ni. Àwọn kan wà báyìí wọn ò tiẹ̀ àwa fúnra wa là ń kóra wa wá báyìí wá ṣẹrú. Now, Western Region Organization tá à ń sọ̀rọ̀ ẹ̀ sà. You've done a lot and I'm a living testimony. Now, báwo ni àwọn èèyàn wa mostly àwọn ọ̀dọ́ ẹ wo ọkùnrin báyìí tá a pè ní Ṣáó Kàn mi ò mọ orúkọ tó bá pé orúkọ Yorùbá mi ò mọ̀ bóyá Yorùbá ni wọ́n ẹ̀yin ẹ gbọ́ nǹkan tọkùnrin yìí sọ ẹni tó ní làákàyè ó ní how do I donate to Mr. Fakonda and Yoruba Region Plan? The same thing ni program tẹ́ lọ ṣe pẹ̀lú àwọn Benue àwọn Ìjọ and all that mo stream ẹ̀ the same thing ni ọkùnrin tó ń sọ this same person tó bá dẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ yẹn sà á fi ó fi hàn pé Canada ló ń gbé á fi Canadian dollar á fi sí so that ó fi hàn pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ohun tẹ́nìyẹn sọ ó nítorí pé òun trust tí Mr. Fakonda sọ ó fi hàn pé ó ti ka ìwé yẹn ẹjọ́ sà àwọn kan wà tọkàn wọn ti gbọgbẹ́ ibẹ̀ yẹn gangan kí ni ká ṣe báwo ni movement ṣe fẹ́ because Akérédolú ó ní ká má fòràn jẹ kó nílùú òfin yẹn ò múlẹ̀ nítorí pé àwọn ènìyàn ò kóra jọ kán di ìtí báyìí tí n bá ní mo gbáṣọ Yorùbá Nation tí mo fẹ́ lọ sílé ńsìn kò sáǹfààní fún mi nítorí pé òfin 1999 ó máa ní kán mú mi kán sọ mí sí gólóní ọ̀kan pa mí dànù bá ṣe fẹ́ lọ pa olóyè Ìgbòho so ọ̀nà wo gangan nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ ni wípé kí ni àǹfààní tí kíní ìfẹ́ ṣe fún wa àwọn kan dẹ̀ tún béèrè sàmú fẹ́ kẹ́ dáhùn papọ̀ wọ́n ní ńgbà tẹ́ bá sọ pé ká mọ lọ sí ìwé táwọn ti kànú Nàìjíríà báwo làwọn ṣe fẹ́ lo ìwé yẹn pension wọn báwo làwọn ṣe fẹ́ gbà á àwọn ti ní dókítà àwọn ti ní nọ́ọ̀sì ọmọ báwo ni àwọn ṣe fẹ́ rí ìwé yẹn máa lò lè ṣiṣẹ́ ẹ ṣe sà. Ẹ ṣe púpọ̀. WRO is just about 1 month old. Ọjọ́ tí èèyàn bá ń gbìyàn kọ́ léèyàn rìn léèyàn sáré. Àṣẹ ń set up ni. Ó dẹ̀ kò sí bá ṣe lè sí you can't hurry sunrise. Approach one thing is based on the whole process that has not yielded results. The whole process ni pé ká máa shout across the fence pé a fẹ́ Yorùbá Nation a fẹ́ nǹkan tá a fẹ́ ni àwọn tá a bá sọ̀rọ̀ gan etí wọn ti di bí tí wọn ò dẹ̀ di wọn fẹ́ gbọ́. A fẹ́ change approach nsìn ni pé
let my people go will be a cry that will sustain. Ó jẹ́ kí n ní ìdánilójú pé téèyàn bá ní idea tó dáa, with mass media, you can push. So we have started the first thing now. We have written to the governors of Yoruba Land a very polite letter. We give them about 2-3 weeks. We'll publish the letter. That letter will put them under pressure pé àwọn body kan tá jẹ́ pé we're about 50 now on the steering committee across all Yoruba land. Every sub-tribe of Yoruba is on that steering committee now. That letter has gone out. The next letter now is to write to the speakers of the House of Assembly of Yoruba Land to formally tell them what we have been sharing on social media. Let it be documented. That's number 2. The third one, which I've drafted the letter, my brother Banji Ayiloke already shown a letter to him. We want to write letter to all the Obas and religious leaders in Yoruba Land. Pé nǹkan tí Yorùbá fẹ́ ni o. Gbogbo yín ẹ bá wa bá Tinubu sọ̀rọ̀. Ẹ lọ bá sọ̀rọ̀. Pé Ọbásanjọ́ ti lo táàmù Yorùbá níjọ́ sí kò mú kankan wá. Tinubu ti lo táàmù lọ́wọ́ ń sìn. Tó bá lò fún ara ẹ̀ tí ò bá ṣe nǹkan kan kò ní pé wa o. Ó máa di ojú tì o. A fẹ́ rán àgbààgbà Yorùbá àtàwọn ọba, à á rán wọn níṣẹ́ very politely. Bí wọn tiẹ̀ dáhùn, lẹ́tà tá a máa kọ sí wọn yẹn nígbà tá a bá gbé jáde sí gbogbo ayé níjọ́ iwájú, wọ́n á rí i pé a fi ọpọlọ sí i. Pé Tinubu, you have only 1 year to do something. Tó o bá ṣe something within 1 year, tí wọ́n bá lọ bẹ̀rẹ̀ ìbò dídì 2027 tó máa ń gbé billions jáde, tó o bá lọ lose, ojú àti Yorùbá too much. Ojú tí àti ìlẹ́nu sọ̀rọ̀ mọ́. Torí Yorùbá ló sọ pé òun fẹ́ ṣe restructuring. Ẹ̀yin tí wọ́n sọ pé ẹ̀tẹ̀ fẹ́ restructuring pé fẹ́ Nàìjíríà. Okay. À ń bá sọ̀rọ̀ restructuring. Tí ò bá ṣe ní ti ń pa ẹ̀, ojú ó ti dojú ti pátápátá. A máa sọ. Lẹ́yìn ìgbà yẹn, a máa ṣe rally ní Ìbàdàn tó wà legal pé Yorùbá nǹkan tá a fẹ́ ni. Tinubu ní ìwé Nàìjíríà, ìwé Yorùbá region or Yorùbá nation, ọwọ́ Tinubu ló wà. Ọwọ́ Tinubu ló wà. Nǹkan tí Tinubu bá dẹ̀ fẹ́ ṣe, okay, lọ́sẹ̀ yìí sì ni wọ́n sọ minimum wage. Àná ni wọ́n debate ẹ̀. First reading, second reading, third reading, lánàá wọ́n approve ẹ̀. Mí ní pé nǹkan tí Tinubu bá fẹ́ ló máa ṣẹlẹ̀. Mi ò bóyá àlàyé mi yé yín sìn. So gbogbo àwọn tó wá fẹ́ wà involved now, come get ready. We are going to be issuing barrage of press releases, press pressure. Tó jẹ́ pé tí ò bá gbọ́, gbogbo èèyàn ló mọ̀ pé a fún ní ìmọ̀ràn tó dáa òun ni ò gbà. Ọba tó bá dẹ̀ jẹ́ nígbà tí ìlú bá dáa, wọ́n á dárúkọ ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé strategy táwa fẹ́ lò ń sìn is what happened in 1964. 1964, àwọn demo wọ́n rig election, wọ́n láwọn ló wọlé at all costs. Gbogbo Yorùbá ò ṣe meeting anywhere tó fi bẹ̀rẹ̀ sí ṣe operation west ẹ̀ tí wọ́n lé gbogbo wọn wọlé pátápátá. Èmi mo gbọ́njú ba nílé ṣá, mo gbọ́njú ba tán ń jó ilé àwọn demo. Torí wọn àwọn demo ò ṣe ìfẹ́ ti Yorùbá. So tá a bá fi within the next 6 months to 1 year,
Taba facing media space, all the space. I'm a love visit and by one by one. But and gbowó lọ́wọ́ Tinubu, but I just come up with aṣọ fún yín o, aṣọ fún yín o, aṣọ fún yín o. Àwọn kan mìíràn máa lè ṣe kí ṣe nǹkan tó mo lè máa sọ orí afẹ́fẹ́ ń sìn. Bẹ́ẹ̀ni. But media pressure yẹn, gbogbo mẹ̀kún ló dá mọ̀ pé gbógunjà Nàìjíríà a kàn fẹ́ ní òmìnira ni. Tabadẹ̀ bá Tinubu tó ní ìwé yẹn lọ́wọ́ ń sìn tí ò bá ṣe, gbogbo ayé á bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló tó ṣe. Ṣé ara ẹ ló fẹ́ lọ ṣe ń bẹ̀ ní àbí ti Yorùbá? Then fẹ́ kẹ́ mọ̀ pé on the 9th and 10th of August, the Middle Belt, they are meeting in Kaduna. With the way they advertised it, they want to do exactly what Western Region Organization is doing now. They want to say, Fulani is in Sokoto now, ẹ wà ní Makurdi, ẹ wà ní Jos, ẹ ń bẹ̀rù. Wọ́n gbé màálù láti Sokoto, wọ́n occupy Makurdi, ẹ kàn lẹ́ ń pariwo. You are in your territory now, you have land. How can you be a slave in your own land? Àti bá wọn sọ̀rọ̀, àwọn náà ti rí sí pé àwọn náà gbọ́dọ̀ mú òṣùwọ̀n láti ṣiṣẹ́ gidi. They are meeting 2 days. They are meeting 2 days in Kaduna, 9th and 10th of August. I'm privy to it. A dẹ̀ ti bá àwọn ìjọ náà sọ̀rọ̀. Ṣé ẹni tí gbogbo wa tá wà Nàìjíríà tá bá pé nǹkan tá a fẹ́ nìyí, òun ló máa put pressure lórí Tinubu. We have to put pressure, and we are ready to put pressure on this Western Union Organization. But ẹ tó wá tún mọ ọ̀nà míì tá a fi lè put pressure tí Tinubu máa sọ pé I think I'll be on the way. Biden left now in the US because of public pressure now. He didn't live on his own. Can we put some pressure plus other things? Then the second question, right? When we negotiate separation, all issues will be on the table. The rise of pension, rise of everything. I'm a federal staff. We have transferred my liability and access to Western Region government. That's part of the negotiation now. So we are on course. We are just 1 month old. Before October 1, we'll be in public space. I want you to be serious. We are just on ground in Nigeria. We are not outside here sending WhatsApp messages. We are not. You have to trust us. But if you don't trust us, we are continuing. We are not paid. I know what my Uncle Banji has spent this last week. I'm spending my own money. I'm afraid to. You can't just take money anyhow, to be honest, because we have ruined the public space of raising money. Nobody can now clearly say, "Oh, give me money." That's even true. churches in Nigeria now, churches gone. That was saying there is now pressure on them. Even churches. So methodically, we will ask for money, and the money will be handled to the nearest penny. In fact, we prefer for us to identify a project. For example, now, at an Abatorium Mejibai, Tafe published in the full page. Full page in Nigeria is about 700,000 naira. I know. In Tribune, in Punch, that's already almost 3 million naira. Tafe is two editorial. So you will pay to the newspaper directly. We will not handle so much cash. We will take cash, but not so much. Just be careful. I trust myself, but do people trust me? Somebody said he doesn't trust me now because I'm in Abuja. Okay, so what will I do with that? Maybe What he will I do? trusts me He because doesn't trust I'm me. in America. So he doesn't trust me. So I have to put his own factor into consideration.
They might think the phone I'm using now is based on Western Regional Organization money, and it's not like that. So we'll be careful, be careful. We have to be very careful. Once bitten, twice shy. We'll take money with method, with process, transparently, and we'll achieve our goals. And my experience in the last 1 month, I've not paid, okay, I gave 20,000 to a reporter out of my own free will because they came to my house to record live program. All my appearances, they are free of charge because we have a message to deliver. The press want to sell stories. They want to sell stories too. So if we have powerful opinion, we can get free space in the media too. No, we use all means to be cost effective. Money is not, we can't throw money around that problem at all. That's the problem we have in Nigeria now. We believe we can just spend money anyhow. No, we don't spend money anyhow. Money hand must be spent judiciously. We have to think about it. We don't just throw money at problem at all. Money, people just abuse the money. Anyway, I've made my point. But we are on course. I want people to trust me. No reason to doubt me at all. No reason to doubt me at all. No reason. And my brother, Banja, you look, no need to doubt him either. All of us are offering selfless service. We are above 70 years. I don't have school fees to pay. I don't have house rent to pay. So what is the big deal? Thank you very much, sir. Thank you, sir. Yes, sir. Thank you so much. And because, sir, before I come back to Ayiloge, àwọn èèyàn kan wà ẹ pé kinní kan ní emotion lẹ́ẹ̀kan kò dẹ̀ ń ṣẹ̀bi wọn irú èmi nísìnyí tó bá jẹ́ pé mi ò take time láti ka document yín sà kò ní yé mi wọ́n á kàn rò pé màá kàn máa rò bí wọ́n ṣe ń rò wípé kí lè wo la tún gbédè yìí náà kí lè léyìí wọn ò mọ̀ pé ọ̀nà méjì tá a fi lè gba bóyá total autonomy àti wípé téèyàn bá fẹ́ gbà á ṣáà ní nǹkan ogun àbí àní nǹkan ogun téèyàn bá fẹ́ gba diplomacy báwo la ṣe lè ṣe diplomacy now ẹni ọwọ́ Tinubu ló wà àti èkíní o àti èkejì o now eléyìí tá a wá rí tí gbogbo èèyàn ń pè yín a rí wípé kò sẹ́ni tó wá gbébọn ká yín mọ́lé nítorí pé kò wà legal against 1999 constitution ẹ jọ̀ọ́ ṣé ẹ lè ṣe àlàyé ní ìṣẹ́jú méjì kí ni ìyàtọ̀ tó wà nínú wípé total autonomy tó ń pè ní àwọn kan ń pè ní secession and all that àwọn èèyàn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ń wò wípé ọ̀dọ́ nìkan bring in is there any space fún irú àwọn ọ̀dọ́ yìí because irú bàbá yìí ń sìn ó lórúkọ òun ó ní orúkọ òun ó ní ìbídàpọ̀ lòun jẹ́ ó dẹ̀ ń ṣe mọ̀ ń emphasize pé orí TikTok gan lòun ti rí tóun wá fi wá àwọn kan gan wọ́n block wa lórí Facebook ìwọ tó dẹ̀ ń ṣe tóun tẹ̀ ń flag Facebook tẹ̀ ń ṣe ara ẹ lòun ṣe ebi ò pa mí nílùú òyìnbó o kò sí tí mo fẹ́ jẹ bí tí mi ì rí jẹ orí ẹ ló kú tí mò ń bá ẹ fa ẹ share program yìí dáadáa ẹ ṣe so bàbá kí ni àlàyé tẹ́ lè ṣe fáwọn tí ò yé torí tọmọdé bá gbórin tó bá gbépo wò ó yẹ kí ìkan máa ń yàtọ̀ sí kan so àlàyé yẹn àwọn èèyàn wọn kò yé wọn ò mọ nǹkan tó jẹ́ gangan nǹkan tá à ń sọ yìí so ó dẹ̀ ń fà wọ́n sẹ́yìn network yẹn ti tún gbé wọn lọ bóyá bàbá Bánjí Ayélóge kan tó wọlé padà ǹjẹ́ ẹ ní ayé yarí mi ok wọ́n ti tún dé padà ẹ ṣé sà ẹ káàbọ̀ padà ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ ni a ti ǹjẹ́ ẹ̀ ń gbọ́ gbọ́ mi ok iṣẹ́ rẹ̀ ẹ jẹ́ ká ronú sí ẹ jẹ́ ká wo ìtumọ̀ nǹkan tó ń jẹ́ Afẹ́nifẹ́re. People should not be biased. Afẹ́nifẹ́re is a Yoruba phrase. But what you want for yourself, you want for other people. Yes. All Nigerians, all human beings are human beings. We want what is good for us. We want it for the Igbos also. We want the Jaws to experience the same thing. We want middle belt to accept. So I fẹ́ ṣàlàyé fún wọn pé bá a bá dúró bá a ṣe fẹ́ kò ẹ̀yin náà dúró bẹ́ẹ̀ ó pé ẹ̀yin náà. We are not saying it selfishly. In fact, the idea pé Yoruba nation we are being selfish. Let's organize and put a program in place pé tó o bá dúró sí orílẹ̀-èdè tiẹ̀ ó pé ẹ̀ náà. Tó o bá jẹ́ Igbo
ó pè ẹ́ ní Igbo land. Tó bá jẹ́ Ìjọ, ó pè ẹ́ ní Ìjọ land. Àwa Yorùbá náà ó pè wá. Nǹkan tó ìtumọ̀ Afẹ́nifẹ́re, nǹkan tó ń jẹ́ nìyẹn. Àwọn yẹn máa ń bú gbogbo aláfẹ́nifẹ́re pátápátá. Once we are born Yorùbá ọmọlúwàbí, we are also Afẹ́nifẹ́re, because we wish goodness for ourselves, we wish it for others. So what we have been doing now is to educate all the other nationalities in Nigeria pé ó pé wá kẹ́yìn náà ní nǹkan ogun tiyín lọ́tọ̀ káà náà ní tiwa. Ó pé yín your education kẹ́ ẹ ṣe bó ṣe wù yín káà náà ṣe tiwa. Ó pé yín your roads ẹ ṣe bó ṣe wù yín káà náà ṣe tiwa bẹ́ẹ̀. Ó pé yín owó tẹ́ ẹ fẹ́ ná ẹ̀yin Niger Delta ẹ máa mú epo yín lọ. Àwa náà á mú owó tiwa á mú jáde. So bá a ṣe gbé kalẹ̀ yẹn náà kò sẹ́ńtì is a win-win game for all Nigerians. Nígbà tá a bá wá ṣe bẹ́ẹ̀ tán tá a bá ti gbà pé ṣe ká fi ṣe ká bú Fúlàní gan Fúlàní òkè jẹ màálùú mọ́ ẹ máa jẹ màálùú yín àbí ní sọ fún ọ gan tó wá jẹ́ pé next year ń sìn tí ní Ìbàdàn ni o ní Ọ̀yọ́ ni o ní Ògbómọ̀ṣọ́ ni o ní Ìjẹ̀bú-Òde ni o ká ní cattle ranch lọ́nà bíi 20 places tí wọ́n ní 5,000 cows. Kí là ń sọ yẹn ní láti bá wọn Fúlàní sọ̀rọ̀ náà. Ẹjọ́ kan ti pọ̀ jù. Tábẹ̀ sí rèsè cows ládùúgbò wa àti fojúlé wọn náà. Ní láti kó pọn pé Fúlàní máa lọ no. Tí ìjọba ní Western region tó bá launch program náà pé we are going to grow our tomato, we are going to grow our okra, we are going to grow our cows. 1 year ní gbogbo ẹ̀ náà. 1 year. We don't need tomato from the north again. We don't need cow from the north again. Cocoa tiwa, we'll turn to chocolate and give it to students in our schools. We export it. It's so easy now. So what am I saying? Ni pé a gbọ́dọ̀ à ń ṣàlàyé fáwọn tó kù ní Nàìjíríà pé a fẹ́ bá yín jà pé a fẹ́ dá dúró. Ẹ̀yin náà dá dúró tiyín, káwọn náà dá dúró tiwa. Dídá dúró yẹn náà tẹ́ bá jẹ́ me and Mr. Ayiloge now ká jẹ́ neighbor. A lè tún jẹ́ pé there will be a gate that connect two of us together if you are very close. Okay. Network. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, a máa tún gbé ètò yìí tó jẹ́ pé ẹ máa ní àǹfààní láti pè wọlé ṣùgbọ́n síbẹ̀ náà. And you will define it. It's not difficult to understand in my own opinion. It's not difficult. Ẹ ṣé. Thank you so much, sir. The win-win for all Nigerians. It's a win-win. But that's why everybody is happy about it. Everybody can take his own from it. Tabari to take it to what? Ama embassy in New York, embassy in Australia, high commission in London, or consular officer. Oh yeah. Bó tiẹ̀ ti wù kí network yẹn ṣe jù báyìí, we still gonna bring. So I don't know whether you have caught so much what I said. I don't know. Yeah, a gbìyànjú láti gbọ́. Dr. Faponda. So a máa tún Afẹ́nifẹ́re ní idea. Yes, sir. A máa tún wá àkókò because àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ìbéèrè pọ̀ lábẹ́ nẹ́tíwọ́ọ̀kì gan ò jẹ́ kí olùkùnmi pìrìsẹ́ńtà Àdùnní kan tiẹ̀ béèrè wọn but inú wa dùn bó tilẹ̀ jẹ́ pé torí a ò rò pé a máa lò tó àkókò ìbọ̀ nẹ́tíwọ́ọ̀kì yẹn bó ṣe ń ṣe but òjò tó rọ̀ nílé ni so a fẹ́ jẹ́ kí torí pé ẹ̀yin gan ṣẹ̀ ń délé ni so a máa tún padà ṣe ètò yìí táwọn èèyàn máa fi béèrè ìbéèrè wọn one on one tán máa pè wọlé. Bàbá Bánjí Ayílóge, kí ni ọ̀rọ̀ àmúrelé yín sí gbogbo àwọn ọmọ Yorùbá tí a bá ní ká wò ó
láti ìgbà tí a ti ń sọ̀rọ̀ pé a fẹ́ dá dúró, a fẹ́ ṣe yìí, lóòótọ́ téèyàn bá dá dúró ó dùn ó dáa, ọ̀nà tá à ń gbà débẹ̀ ó ṣe pàtàkì. So but ọ̀nà tí Dr. Fápòǹdà gbé kalẹ̀ yìí, ojú wo lẹ fi wò ó? Tí tẹ bá wo nǹkan tí Dr. Fápòǹdà sọ, tó bá yé wa dáadáa, ẹ rí i pé bí mo ṣe sọ tẹ́lẹ̀, gbogbo nǹkan tá à ń sọ yìí, nǹkan kan náà ni gbogbo wa ń sọ. Aláàfẹ́ dá dúró, Yorùbá regional government dá dúró, nǹkan kan. Tẹ bá wo fídíò tẹ kọ́ play, Professor Adeyeye is a very good friend of mine, tó sọ nínú fídíò yẹn, Bẹ́ẹ̀. mo fẹ́ refer sí. Àìní sùúrù kan gbàgbọ́ yé ló ń ṣe àwọn kan. Nígbà téèyàn bá kàn tẹ̀ wá sírú báyìí tó ń jórúkọ àníjẹ́, kí ló ń bà ẹ́ lẹ́rù? Ọ̀rọ̀ nǹkan tá à ń sọ ń bí kò wà against the law. Èèyàn lè ṣí ojú ẹ̀ kó ṣí gbogbo ẹ̀ bí gbogbo wa ṣe ń ṣe, ṣùgbọ́n nǹkan tí Adéyẹyè ń sọ nínú fídíò yẹn yí pé nígbà tá a ní regional government, there were only 68 items. I mean, there were only about 6 to 8 items nínú exclusive list federal government. Bẹ́ẹ̀ mẹ́jọ bẹ́ẹ̀ ni. Mẹ́jọ ló wà ńbẹ̀. 68 tó wà ńbẹ̀ tó kù ó wà ní concurrent list. Concurrent list yẹn ni pé àwọn region àbí bí state ní federating unit ń sìn ìlú àbí so to say. Àwọn lè ṣe nǹkan láti ibẹ̀ education wà, ibẹ̀ ni agriculture, gbogbo nǹkan tí state tí gbogbo wa ń ṣe ní west gbà inú 68 items yẹn láti ráyè ṣe. Mẹ́jọ tó wà fún federal government gbà yẹn, military or army, post office, external affair àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé a lè ṣàìṣe pọ̀. Àwọn kan yí bírí, wọ́n wá mú 68 yẹn wọ́n gbé fún federal government. 12 wọ́n wá fi 12 lẹ̀, ṣé 12 ló pé 12 lẹ̀ fún region. That is why tó jẹ́ pé tébí bá ń pààyàn nílùú sí president ló ń pè. A ní ebi ń pa wá o, Tinubu ebi ń pa wá o, kò sẹ́ni tó wo pé ebi ń pa wá o gómìnà wa, nítorí pé gbogbo nǹkan mìírìmìírí gọ́ọ̀mẹ̀ntì àpapọ̀ ti ní àwọn ló máa ṣe. Wọ́n dẹ̀ bu owó ńlá sọ́dọ̀ àwọn ti ìjọba àpapọ̀, wọn kì í jí mílíọ̀nù mọ́, tírílíọ̀nù, bílíọ̀nù náà wá ń jí ńbẹ̀ because gbogbo owó yẹn wà ńbẹ̀, wọn ò rí nǹkan fi ṣe. Now, tẹ́ bá wo nǹkan tá à ń sọ ń sìn, what we want to do is say, look, autonomy, we were 90% free, autonomous, that is, a ti ní freedom láti control ara wa bí 90% tẹ́lẹ̀ nígbà ayé regional government. 100% là ń wá ní Yorùbá nation. But àwa wò ó pé okay o, Yorùbá nation tá à ń sọ, Yorùbá nation. Tẹ́ bá ṣe ń sìn wọ́n ló against law ní Nàìjíríà. Wọ́n ní ẹ lè sọ, ẹ lè ṣe. Ṣùgbọ́n tó ní 90% a lè sọ, kò sófin tó ní o lè béèrè pé agídí ìpáàlẹ̀ lẹ fi gba ètò region yìí lọ́wọ́ wa tẹ́lẹ̀, afẹ́kàn gbé padà. Kò sẹ́ni tó máa mú ẹ sí. Ìyẹn ni Fápòǹdà ṣe wà ní, òun ló fi wà ní Àbújá tí ò sẹ́ni tó fọwọ́. Òun fúnra ẹ̀, gbogbo lẹ́tà tá à ń kọ fúnra ẹ̀ ló mú Aso Rock, bó ṣe ń kúrò l'Aso Rock ló ń lọ sí Senate. So nǹkan tá à ń sọ ni pé 90%, ẹ jẹ́ ká kọ́kọ́ gba 90% ni, and gbogbo àwọn èèyàn wá agree, wọ́n likely láti agree láti gba 90% yẹn. Tó bá délẹ̀ Yorùbá lẹ́ni tó bá sọ pé even though autonomy yẹn ló wà ní heart wa, autonomy either from the region tá a bá rí pé ká máa lọ, tá bá tiẹ̀ lọ gan pàápàá,
ìbá díẹ̀ nítorí pé ìbá díẹ̀ ló máa yàtọ̀ torí pé gbátẹ̀ ní country tiwa ṣé aláàbá ibo trade ni a máa bá wọn trade ẹ jẹ́ ká wo Europe mo máa ń sọ nǹkan kan Europe táwa wà lẹ́nìí and they are still continue to agitate to have their own countries. They fought 2 world wars káwọn state kan kó tó yọ síta ń bẹ̀ síbẹ̀síbẹ̀ lẹ́yìn ìgbà tó ń create àwọn countries wọ̀nyẹn nínú àwọn European kìíní tó wà before the war àwọn kan yìí peacefully ask for even though they are inside the respective countries wọ́n yìí call for their own separate kìíní tí ọ̀ ṣe wọ́n lè ṣe tọ́ lọ pa wọ́n because wọ́n lo brain wọn. Yorùbá nation ṣé bí gbogbo wa náà ló ní brain la máa lò pé àjà ṣé bí brain ọ̀hún náà la gbé kalẹ̀ yìí pé ẹ jẹ́ ká gba ká free 90% yìí ká free ẹ̀ tá a bá gba 90% the next 10% which is the Yoruba nation will be achievable and at that time gbogbo wa àwa kan ní àwọn kan ló kàn lọ bèrè Yorùbá nation àwọn kan ló lọ bèrè restructuring o àwọn kan ló lọ bèrè true federalism o àwọn kan ló lọ ń bèrè regional tá a yapa tá a bá tiẹ̀ kọ́kọ́ dúró pọ̀ síbi 90 yẹn abẹ́rẹ́ láti máa bára wa sọ̀rọ̀ dialogue náà ń pè when we dialogue together pé ok àgbà ilé yìí àkọsọ́wọ́ àkọsápò là ń kọ owó àkọ́gba ilé náà àwa pera wa pé ǹjẹ́ kò ní dáa kákúkú ní àlọ́ torí nǹkan tá a sá fún tẹ́lẹ̀ ó yìí ń ṣẹlẹ̀ ìgbà yẹn láráyè ṣe eléyìí tó kù. Now having said that tábà tí ẹ̀ gba orílẹ̀-èdè gan ẹ̀ tí ẹ̀ jẹ́ ká wò ṣé aláàbá ibo ṣe ni àbá aláàbá ṣé ẹ máa sọ pé àbá Haúsá ṣe àbá ní báwọn tó wà gbogbo wa la máa trade together gbogbo nǹkan tá à ń ṣe ní west á níbì kan láti tà sí nǹkan tí táwọn ò lè ṣe táwa ní wọ́n á rà nǹkan táwọn lè ṣe táwa ò ní á rà á máa jọ ṣe pọ̀. The only difference the political authority of our area will be in our hands. Táwọn kan bá wá láti Ufuta Jalon tó kó sínú igbó wa tó dẹ̀ ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀ ń sìn. Because we have the political decisions to make, we will say, fair. Those are the things that the difference between Yoruba nation, regional government, true federalism, restructuring. Restructuring is saying that, look, nǹkan tó ti pé wa tẹ́lẹ̀ tẹ́ gbà lọ́wọ́ wa, we want to restructure this country along those lines. And what are the lines? The lines are the pre-independence accord between all the leaders to say that at that time, the only thing the nationalists said was that region mẹ́ta yóò tó. The British agreed region mẹ́ta ò tó pé wọ́n láti ní mẹ́ta lókè lọ́hùn kan ní mẹ́ta nísàlẹ̀. But the British said a máa dúró independence tẹ́ fẹ́ gbà a máa dúró káwọn tàbá máa create ní region míì pẹ̀lú mẹ́ta tó wà yìí a máa dúró kan stabilize náà ká tó máa lọ. And then our forefathers were no, I created for our. But in that process, it come in Lawari as from 1966. Sójà gbàjọba gbogbo ẹ lọ bó ṣe rí títí tá a fi bára wa níbi a ṣe bára wa. So àwọn tó ń sọ pé I don't like Baba Ayiloge tí mo rí bẹ́ẹ̀ torí pé ó join regional government. I'm not in this for a beauty contest. Oba like me, Obama like me. I don't care. As long as
I am true to what I believe in. And look, kò dẹ̀ sí nǹkan tí there's nothing wrong with that. If you believe in something contrary to mine, let us discuss and be civil to each other. Don't put the others down. Jẹ́ ká tiẹ̀ jókòó pé nǹkan tó ń sọ. You will be surprised the level of agreement. Tamani. Because the moderator was asking lẹ́ẹ̀kan pé bóyá Yorùbá nation yìí ó ṣe ń wáyé ni pé lẹ́nu 2018. But let me put it this way, mi ò fẹ́ gbà àkókò. In the hearts of many of us, kò sígbà tí Yorùbá ò ní wò ó pé bí nǹkan ṣe ń lọ ǹjẹ́ àní. By 1998, when I was opposed to the horrid participation in the electoral system 1999, Chibola Ige put a tape recorder in front of me ní Yoruba House ní Washington. Banji tí o ti ní nǹkan ọjà pamọ́ tó fẹ́ fi kó Yorùbá kúrò ní Nàìjíríà. Pé a ní ká ṣe léyìí, tá a bá débẹ̀ a máa túṣe. That will tell you, and it's not 1998. You can go back to 1960s. People had said, look, ǹjẹ́ eléyìí ò ní pé wa? Wọ́n rẹ́ni tó sọ pé at independence gan ló yẹ kó ní káàkó máa lọ. So kò sẹ́nìkan tó ní patent on Yoruba nation something, but a máa lo brain wa ni. Tá a bá tiẹ̀ gbélé kalẹ̀, wípé wá regional government rèé, tá a bá gbà yẹn tán tí the atmosphere call for something else, they will talk like reasonable people. Ṣé bí Yorùbá ni wá? So let me pause as that. Mi ò fẹ́ torí tí mo bá lọ bẹ́ẹ̀ yẹn mo lè máa àwọn yòókù nídìí àti sọ̀rọ̀. Ẹ ṣeun bàbá wa, ọ̀rọ̀ wa àkókò ni ò sí. Bó tiẹ̀ jẹ́ pé bàbá wa Mọ́gàjí ó ṣe díẹ̀ kí wọ́n tó wọlé sínú stúdíò. Bọ̀ síbẹ̀ náà Yorùbá máa ń sọ pé woni ni ò tó woni ni, àbí wòyàn ni ò tó wòyàn. Àwọn náà wọ́n ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ títí kan. So ẹ jẹ́ kí bó tiẹ̀ jẹ́ pé olùkùnmi Àdùnní nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ̀ tiwọn àti ti ọ̀dọ̀ bàbá Akin Fápòǹdà ó pakasọ, ṣùgbọ́n a máa padà wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Màá wá fún Àdùnní ìbéèrè ẹyọ kan ní ká ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá wa Chief Mọ́gàjí, nítorí pé ẹ̀yin gan lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn nẹ́tíwọ́ọ̀kì yẹn kò tiẹ̀ rí ó tutù bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀. So ìbéèrè ẹyọ kan látọ̀dọ̀ yín bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ níyẹn, ẹ kàn bá wa béèrè lọ́wọ́ bàbá Mọ́gàjí tó bá jẹ́ pé ẹ̀ ń gbọ́ mi, torí nẹ́tíwọ́ọ̀kì yẹn kò jẹ́ kí Báwo ni nẹ́tíwọ́ọ̀kì Ìbàdàn ṣe bẹ́tà àti Àbújá? Èkó ni I left Ibadan to come to Lagos today, and I was meant to have even gone back to Ibadan today. But mo láti dúró de ọ̀la. Unfortunately, mi ò sùn mọ́jú. I have not slept since I woke up yesterday morning. So oorun yẹn wá fẹ́ sí mi lára ní mo ṣe gbàgbé sùn lọ nìyẹn, so mo tọrọ gáfárà pé kẹ́ má bínú that I came late. Ẹ ṣeun, ara kì í ṣòkúta. Àdùnní, ẹ béèrè ìbéèrè ọwọ́ yín lọ́wọ́ bàbá wa Mọ́gàjí. Nẹ́tíwọ́ọ̀kì tọ̀dọ̀ yín ó mà wá lágbára. Ok. Ẹ jẹ́ ká kó kápítà ẹ padà sékòó. Ok, all right. Èkó federal. Gédégbé lèkó wà. Nẹ́tíwọ́ọ̀kì yẹn kò jẹ́ kí wọ́n ó ṣe. Bàbá wa Mọ́gàjí, ìbéèrè yẹn ẹ jẹ́ kémi ó kàn béèrè lọ́wọ́ yín sà. Ní ìṣẹ́jú méjì, inú mi dẹ̀ dùn ẹ ti fi àgbà hàn pé n tó jẹ́ ká pẹ́ lélẹ́yìí àgbà yín á di alẹ́. A ti mú ìbéèrè. Mi ò àgbà gbogbo owó dalẹ́ o. Bàbá, kí ni ọ̀rọ̀ Western Region Government yìí sà? Àǹfààní wo lẹ rí tó tiẹ̀ lè ṣe
ní pàtàkì jùlọ fún àwọn ọ̀dọ́ wa àti wípé ǹjẹ́ regional government ẹ jẹ́ ká mú níbi tó ti ní àpẹẹrẹ. ok. ẹ jẹ́ ká mú torí tá a bá mú ní àárín bẹ́ẹ̀ yẹn kò sígbà tá a tún ní padà ká wá yànnà náà pé mo bá a lẹ́nu olórí wa ẹ̀gbọ́n mi Banji tí wọ́n ń sọ̀rọ̀ ní tí mo kàn fẹ́ sọ ń bẹ̀ ni pé ẹni tó bá mọ bí àwọn òyìnbó wọ́n ṣe gbé kinní ilẹ̀ in the 50s tá a bá sọ pé a padà láti mọ̀ kò ní yé wa o. Ibì kan wà ní Oxford Street ní London alákọ̀ọ́kọ́ tí mo máa dábẹ̀ mọ̀ níwájú ọlọ́wọ́dé yẹn was 1991. Ibẹ̀ yẹn ni àwọn Fúlàní ń lò láti fi formulate policy. Ìdajì àwọn tó dẹ̀ wà ńbẹ̀ òyìnbó ni wọ́n. Is a continuum wọ́n ti ń ṣe láti 1950s. Mo máa ń pe Akin Ọ̀ṣúntòkun ní twinning mi pé bẹ́rẹ̀ mi ni pé ìkejì mi ni. Ó wá ṣe ọdún kan ní as a research fellow nígbà tí àbúrò wa Adébánwí tó wà ní UK bí kó tó di kó lọ sí mo rò pé Pennsylvania ló wà nísìn. Anyway ọdún kan tó wá lò yẹn ó wá rí àrísà wọn náà dáadáa mo dẹ̀ ti ń sọ fún tẹ́lẹ̀. Ó bá àwọn òyìnbó yẹn jà pé wáyé tẹ́ fi kẹ́ páńpẹ́ ìlé wa lọ́wọ́ nǹkan tó fẹ́ kọ tẹ́lẹ̀ ó láti because ọdún kan tó lọ lò yẹn fellowship yẹn ó láti kọ ìwé tí àwọn ọmọ òyìnbó máa dé bá kì í ṣe àwọn ọmọ tiwa o and that is the agreement kẹbàá mọ̀ pé nǹkan iṣẹ́ pọ̀ ó pọ̀ nílẹ̀ fún wa ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni pé ní 1953 ní ẹ̀náhòrò ló kọ́kọ́ sọ pé ká gba independence kò wọlé 1957 ló ní bàbá Fẹ́mi Fani-Káyọ̀dé Rẹ̀mí Fani-Káyọ̀dé wá raise motion yẹn ó wá wọlé but ọdún tó ń pè òun ní ká fi ṣe 1958 ìgbà kan wọ́n sún dé 1959 kó tó di wọ́n sún dé 1960 kẹ́rí 57 yẹn gangan òun làwọn British wọ́n ti wò pé àwọn Yorùbá èrò pé àwọn gbọ́n troublesome Lagos ọdún yẹn ni wọ́n fi Tafawa Balewa ṣe prime minister lálákọ̀ọ́kọ́ káàsì dìbò a lot of people wọ́n kọ́ bí ara sí nǹkan tí mo sọ yìí ẹ lọ yẹ̀ wò ẹ wá bèrè pé kí ló dé tó fi mú un gbà náà experimental matter làwọn pè é pé kẹ́ ẹ máa fi kọ́ bí wọ́n ṣe parliamentary system ẹ jẹ́ àfi kánú yín náà kó mọ̀ ṣe prime minister why don fi mú òun ìbò tá a dì ní 1959 NCNC had the highest number of votes wọ́n dẹ̀ fún wọn ní 89 seats followed by the AG had the best spread AG had the best spread àwọn yẹn gba 89,000 àwa gba 75,000 so wọ́n fáwa ní 71 seats. Àwọn tí wọ́n wá gbà least MPC wọ́n ní 140 seats. Nígbà tí òyìnbó gbéṣe ẹ̀dẹ́ wọ́n fa Zik mọ́ra òun àti Awólọ́wọ̀ àṣàbàlẹ̀ yẹn kan ti meet wọ́n sì fi hàn gbogbo òwe rẹ̀ rèé o àṣemáṣe tó ṣe ní ACB rèé o. Ṣé ká gbé gbogbo ẹjọ́ yìí dìde àbí ó ṣe nǹkan tá a fẹ́ kí lè ó dáa gbà kó o ṣe kí náà ti ń pè kí ló yìí wọ́n máa ń jẹ ńgbà náà kó tó nípa di republic governor general pé ṣe governor general nítorí pé àwọn náà wọ́n kẹ́ páńpẹ́ yẹn lé lọ́wọ́ so the way they structured it láti bẹ̀rẹ̀ ó burú. Awólọ́wọ̀ tó wá lọ sí sẹ́ńtà kò déédéé lọ ó wò pé ẹjẹ́ lọ da owó ẹ̀rú ká gbogbo nǹkan táwọn òyìnbó ṣe yẹn ẹjẹ́ ká lọ ká jà ká ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n kò mọ àwọn tó ń bájà kò mọ̀ wọ́n dáadáa ó rò pé ojú ọmọlúàbí táwa ní kò mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ pé wọn ò kọkú
agbára nìkan ni wọ́n ń fẹ́. Now ẹni tó bá ń sọ pé agbára lòun ń fẹ́, ó ti sọ àpò ọgbọ́n nù, ó ti sọ àpò ìrònú, ó ti sọ nù. Agbára yẹn nìkan ló face. N tó bá dẹ̀ máa gbà láti fi mágbára yẹn, ó ready láti ṣe. Àwọn tó ń ṣe coup July 29, 1966, àwọn ni wọ́n sì ń ṣe ìjọba wa lọ one way or the other títí dìsìn. A lọ fún meeting SMBLF kan ní Abuja lọ́dún tó lọ, àbí ìṣẹ́là kó jẹ́ 2022 ló máa fẹ́ jẹ́. Mi mọ ibi tí Dr. Fápòǹdà wà ńgbà náà torí mi ò rò pé a jọ wà ńbẹ̀. Ibi hòtẹ́ẹ̀lì tí a dé sí, àwọn ọmọ Midwest kan, káṣí àtọ́kọ́ ọmọ Ẹ̀dó sí Delta bá wa. Wọ́n ní gbogbo nǹkan dáadáa lẹ̀ yìí, wọ́n ní ṣáà mọ̀ pé wọ́n ti try láti dàrú aláàmọ̀. Wọ́n ní ṣé àmọye owó tí wọ́n ti ná aláàmọ̀. Aláwọn Ìgbò sọ fún wa pé $30 million ni wọ́n gbé fún wọn pé ẹ má bá àwọn Yorùbá ṣe. Mo ní àmọ̀ yẹn. Ó ní nígbà tí gbogbo ẹ̀ wá ṣe bẹ́ẹ̀ kó ń lọ yìí, ó ní àwọn á fẹ́ jẹ́ ká dúró ọjọ́ kan sí àti lọ́jọ́ méjì l'Ábùjá, pé ká dúró ọjọ́ kan sí, pé àwọn kan wà tí wọ́n jẹ́ Haúsá pọ́nbélé tínú wọn ò dùn sí bí àwọn Fúlàní ṣe ń jẹ gàba, pé ká bá wọn meet. Bàbá Adébánjọ ní okay, no problem, a tún dúró ọjọ́ kan sí. Owó ara wa là náà. Ṣé nígbà tá à ń ṣe meeting yẹn lọ́wọ́, Pàtùtómì tó jẹ́ pé Loyola ló lọ, tèmi àti ẹ̀ bá ríra, Yorùbá là ń sọ. Ó wá ní ṣé mo trust àwọn tí wọ́n gbé wa wá yìí? Mo ní bọ́n ṣe sọ̀rọ̀, mo ló fẹ́ẹ̀ bá tiwa mu. Màá sọ àwọn nǹkan kan lónìí tí ẹ gbọ́ rí, tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tí irú àwa yìí tó fi ń yà wá lẹ́nu pé bí nǹkan ṣe ń lọ bá a sì ṣe ń fọgbọ́n ṣe, àwọn kan sì rò pé àwọn aláìda. Yorùbá ṣe máa ń bẹ̀rẹ̀ sí máa búra wọn. Báwo ni Yorùbá ṣe, àwọn tí wọ́n bá wa jà àfi wọ́n lẹ̀. Àwọn Yorùbá tí wọ́n jókòó tibẹ̀ tí ò sí nǹkan kan tí wọ́n ń ṣe ju pé kíní yóò gbọdọ̀ bàjẹ́, àti ráṣìírí yín a máa tú, a sì ní gbà, á ní jẹ́kẹ́ jẹ gàba. Àwọn náà ń bú. Ẹ̀gbọ́n mi Ayélóge tẹ́ ni wọ́n ń bú yín. Ìjẹta àbẹ́nìkan lẹ́nìkan sọ fún àwọn ọmọ jákujàku kan lórí social media ní Germany mọ́ nǹkan kan pé ẹ̀yin náà ń bú báyìí. Gbogbo ẹ̀ tó tojú sí mi. Ibi tí mo wá ń bọ̀rọ̀ lọ ni pé à ń ṣe meeting yẹn lọ́wọ́. Ọ̀rẹ́ mi Kashim Imam, ọmọ Ibrahim Man tó ṣe gómìnà kìíní láyé First Republic, ọ̀rẹ́ Tinubu gan ni, gbọ́nbọ̀ ya ọ̀rọ̀ wọn ò bá, but ọ̀rẹ́ mi nítorí King's College ló lọ lẹ́kọ̀ọ́. So a jọ ṣe gbogbo pé à ń dẹ ìkórú náà tá à ń ṣiṣẹ́, we are all young men. Òun náà tó ó dáa. Tó bá yẹ pé bàbá wa Mọ́gàjí ń gbọ́ wa, tẹ́ bá lè fi ọ̀rọ̀ yìí tẹ́ bá lè gé kúrú torí àkókò wa ti kọjá. Àdùnní, tí ẹ bá ń gbọ́ mi, nẹ́tíwọ́ọ̀kì yẹn ó lágbára lọ́pọ̀lọpọ̀. So tẹ́ bá ń gbọ́ mi, nẹ́tíwọ́ọ̀kì ti gbé wọn lọ. Àdùnní ṣe wà ńbẹ̀, ṣé ń gbọ́ mi? Nẹ́tíwọ́ọ̀kì yẹn ó pàkàṣọ. Ṣé ń gbọ́ mi? Oh wow, okay. Bàbá wa Bánjí Ayélóge, mo fẹ́ gbọ́ ní ìṣẹ́jú kan, kí ni ọ̀rọ̀ àmúrelé yín? Nítorí a máa padà wá ní irú àkókò yìí ní ọ̀sẹ̀ tí a bá tún rẹ́rẹ̀fẹ́. Kí ni ọ̀rọ̀ àmúrelé yín? Nẹ́tíwọ́ọ̀kì ò jẹ́ káwọn èèyàn wá gbádùn program rárá. Ẹ ṣé. Ọ̀rọ̀ àmúrelé náà ni mò ń sọ tẹ́lẹ̀ wípé gbogbo nǹkan kí nǹkan tẹ́nìkan kan nílẹ̀ Yorùbá ìbá gbé dání, ibì kan náà ló máa já sí. Bó ṣe rí nì, ibì kan ló lọ. Ibì kan ni gbogbo ẹ̀ ń lọ. Kì í ṣe
ta ló tún sọ ṣe Ẹ go program? ahead, ẹ go ahead. Stage lọ́dọ̀ Àdùnní nìyẹn. Okay. Ibi Background ibì noise. kan ni gbogbo ẹ̀ ń lọ nítorí pé ìwọ ni, bí mo ṣe sọ tẹ́lẹ̀, ìwọ ni regional, ìwọ ni true federalism, ìwọ ni devolution, ìwọ ni Yorùbá nation towards or the regional government o, ibì kan ni gbogbo ẹ̀ ń lọ. Brain tán ní ká lò kì í ṣe brawn, òun ló gbé wa dé di regional government. Pẹ̀lú regional government yìí a lè bá wọn yòókù sọ̀rọ̀. Lọ́jọ́ òní tí mò ń bá yín sọ̀rọ̀, mo ní nǹkan kí nǹkan tó ò bá gbé lọ́wọ́, ìbá jẹ́ Nàìjíríà, nǹkan kí nǹkan ibikíbi tó ò bá ti wá, ò bá jẹ́ Ìgbò, ò bá jẹ́ Jukun, ò bá jẹ́ Hausa, ò bá jẹ́ ibikíbi tó ò bá ti wá, gbogbo nǹkan tá a rìlíìsì, gbogbo document tó wà níta, kán fi pépà àti gum síbi tán kọ Yorùbá síbẹ̀, kán kọ orúkọ tiwọn sí, bó jẹ́ ìjọ ni, bó jẹ́ Jukun ni, kán kà á níbi tán kọ Yorùbá sí, kán parẹ́, kán kọ orúkọ tiwọn sí. Ẹ rí i pé ó irrelevant, ó relevant sí wọn bó ṣe relevant sí wa. That is using your brain láti fà nǹkan tó fẹ́. Tá a bá fà á lápá bí ní west, tí àwọn ti Igbo ń fà á ní east, tí ti south south ń fà á wá báyìí, tí àwọn middle belt ń fà á tètè yá wa ní. Nǹkan tá à ń sọ nìyẹn. Kì í ṣe look, kò sẹ́ni tí kí lèèyàn ń gbà sí gbogbo kinní wọ̀nyí. Kí n dúró pé òkè o, torí pé mo ti sọ pé regional nísìn, ẹni tó ń sọ pé true federalism kí ni mi ò fẹ́ bá ṣe mọ́, àbí pé mi ò fẹ́ gbọ́, kò dáa bẹ́ẹ̀. Kò àìní àìrójinlẹ̀ ni. Téèyàn bá ròjinlẹ̀ á rí i pé gbogbo wa àtẹ́nìrè àníkẹ́nì kọ̀ọ̀kan kúrò níbi tó wà. Àwọn tó ṣe Yorùbá nation wọ́n ì lè máa ṣe lọ, àwọn tó ń ṣe federalism wọ́n ì lè máa ṣe lọ. Lénìí, the discussion we had in our platform ni pé look, kò síjà. Ẹni tó bá ní restructuring, ẹni tó ní true federalism, ẹni tó ní devolution of power, kí gbogbo wa wá, àmú èyí tó dáa ń bí, àmú èyí tó dáa ń bí, àpapọ̀, kí Yorùbá má ṣáà kán ti kúrò nínú ìgbèkùn tó wà yìí ní tiwa. Ẹ ṣé. Nítorí náà, ẹ ṣeun. Thank you. Thank you. Ẹ ṣé sà. Ó jẹ́ n tí ó bani nínú jẹ́ pẹ̀lú network tá a rí pẹ̀lú àwọn èèyàn wa, but òjò tó rọ̀ òun ni mo rò pé ó fa eléyìí tó jù ńbẹ̀. Àdùnní, do you have anything to say before leaving the program today? Àdùnní, can you hear me? No, not really. Not really. I'm with Okay. you. All I'm right. with you. The network is really, really, I the know. network glitch is bad. I know. So, and I guess it's because of the rain. It's because of the rain. Oh yeah, I know that. Ó máa ń ṣẹlẹ̀ ní mo rántí nígbà tí mo wà nígbà yẹn. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti darapọ̀, ẹ gbìyànjú kí ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn èèyàn mélòó kan lọ́dọ̀ yín. À á tún padà wá, à ń tò ó lọ́wọ́ ni. Brọ́dà mi, ìyẹn orúkọ yín gangan ni màá dá o. Orúkọ yín Ìbídàpọ̀. Gbogbo nǹkan yẹn à ń ṣe lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ fi ẹ wo nọ́mbà tí mo máa fi síta yìí. Mo fẹ́ kán pè wọlé lónìí tẹ́lẹ̀ but àkókò ti lọ. Nọ́mbà tí mo fi síta yìí, Mr. Ìbídàpọ̀, bàbá mi Ìbídàpọ̀, ẹ fi ohùn ní kẹ́ ẹ fi ránṣẹ́, tẹ́ bá text message, tẹ́ bá text mo lè mọ́ rí danky don come. At 90, níbo ló wà bàbá yẹn látijọ́ yìí? Ṣé àlàáfíà ló wà? Bàbá mi àrólé, gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀, mo kí yín pátápátá. Ojú kì í ti iná alẹ́, ojú ò ní ti ẹnì kankan nínú yín lágbára lọ́wọ́ Olódùmarè. Bàbá mi kan wà tí mo fẹ́ fi ọ̀rọ̀ wọn, tí mo fẹ́ fi káde ètò nílẹ̀. Bàbá mi dáadáa ni wọ́n. Ó jẹ́ ẹni tí mo respect púpọ̀ púpọ̀. Ewé orí jìn, ẹ fi ewé orí ewu kẹ́ fi jìra yín. So mo yín sọ lọ, tẹ́ bá ní any question at all, if you want to join this movement, it's a movement, it's a pressure movement.
so ibi tí bàbá Bánjí Ayélógé sọ̀rọ̀ sí yẹn náà ni mo dó sí. Eléyìí tá à ń ṣe lọ lọ́tún lósì má dá dúró o, ibi tó o bá gbàgbọ́ ni kí o ti ṣe kíni. Erin ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti di ìlú apanimáyọ̀dà, ẹni tó ń gejẹ lórí, ẹni tó lè máa yàgbẹ́ sẹ́sẹ̀, ẹni tó lè di irun ẹ̀ mú kó máa gun lábẹ́rẹ́, ẹni tó lè di eyín erin yẹn mú kó máa fẹyín gejẹ anyhow kó ṣáà ti ṣe kíni, kó ti kú. Òun ló dẹ̀ fà á tí Dr. Akínpàdé Pòǹdà tán fi mú ìwé yẹn jáde. Ojú ò ní ti gbogbo wa lágbára lọ́wọ́ Olódùmarè. Ohun kan tí wọ́n máa ń sọ ni wípé ẹnu Yorùbá ò kò, irọ́ nìyẹn. Ṣé ẹnu wọn kò l'Amẹ́ríkà? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ yìí, tán fẹ́ fìbọn fọ́ orí Trump. Ọlọ́run ló yọ wá. Tó bá jẹ́ pé wọ́n pa ọmọkùnrin yẹn, ẹ rò pé àwa tá a kúrò ńlé, ẹ rò pé a safe ni? Ìbọn wà lọ́wọ́ everybody nílùú yìí ni. Wọ́n á kàn déédé wòyàn níbì kan, wọ́n á máa pààyàn kiri ni. So àwa èèyàn wa kàn máa wí pé ẹnu Yorùbá kò, irọ́ lẹ pa. Strategy tẹ́ ń lò láti da nǹkan rú nìyẹn. Èmi ò kí ń fi bẹ́ẹ̀ agree. Ẹnìkan máa sọ pé èpè Aúlẹ̀, kí ló ń jẹ bẹ́ẹ̀? Èpè wo? Ẹni tó jẹ́ pé òun fúnra ẹ̀ ọ̀dàlẹ̀ ni. Ẹ gbàgbé àwọn nǹkan míì wà tí ò jẹ́ kẹ́ ẹ máa jẹ́ káwọn ìran. Òun ló dẹ̀ fà á táwọn ọ̀dọ́ wọ̀nyí tán fi kill into this. Àti láì ká máa pàtàn ìtàn tí ò lọ ká máa pàjù. Ẹnìkan sọ pé tá a bá dìgbàdú mọ́, mo lè jáde láti ìgànná kí dẹ̀ fò sí ìgànná kejì. Àwọn bàbá yín tán kó lẹ́rú, wọn ò ní oògùn yẹn lọ́wọ́ ńgbà tán kó wọn lẹ́rú tán fi kọ́kọ́rọ́ sí wọn lẹ́nu. Ara ń tà ń wé nìyẹn. Gbogbo delusions àwọn nǹkan wọ̀nyí, àwọn ọ̀dọ́ wọ̀nyí wọn ò fẹ́ gbọ́. So if you are ready to join the train before it moves, send a voice note, okay? If you are a presenter tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, tó dẹ̀ wà nílùú òyìnbó tó lè ṣe, look at Adunni, he's right there ní ìlú Àbújá ń bẹ̀ yẹn, and he said no, I want to fight. So I'm expecting each and every one of you to join the train. So the Lord will be with you. Bàbá mi Ẹlẹ́bùúbọn, ọ̀rọ̀ yìí ẹ bá wa fọ̀rọ̀ yìí parí ẹ o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí a gbé bàbá Ẹlẹ́bùúbọn kó bá wa dá sọ̀rọ̀. Àní ẹ jẹ́ ká fiṣẹ́ dára ní mọ̀jẹ̀sín, àgbàfẹ́ dé ta ó rẹrù ta ò lè gbé. Ẹ jẹ́ ká fiṣẹ́ dára ní mọ̀jẹ̀sín, àgbàfẹ́ dé ta ó rẹrù ta ò lè gbé. Ta ó rẹrù ta ò lè gbé o, ta ó rẹrù ta ò lè gbé, àgbàfẹ́ dé òwe. Ẹ jẹ́ ká fiṣẹ́ dára ní mọ̀jẹ̀sín, àgbàfẹ́ dé tẹ́ ó rẹrù tẹ́ ò lè gbé. Bí ẹ̀kan bá ti ń hewú lóòtúfẹ̀ láyé ìjọ́sí, wọn ní ó ti yẹ kó kú. Ẹni tó bá hewú ó ti gbọ́jọ́ kú ni. Nígbà tí ó dijọ́ kan gèdè, ìní ajítẹlẹ́rù ló bá hewú. Gbogbo wọn bá ń wí pé wewú lórí rẹ̀ ni, ó ti yẹ kó kú. Tó bá yọ síbì wà ló ti yẹ kó kú. Ó lémi lòún ṣe, wọ́n lòun ti hewú. Tí mo bá wá hewú sọ yẹ kí n kú ni. Wọ́n ní tá a fi dìgbà rẹ̀ ni pé ẹni tó bá ti hewú kó máa kú ni. Òun náà wá mú àrùn gbàdí, ńlọ bá lóko aláwo. Babaláwo ló ní kó ní àgùntàn, ó ní kó fi ṣètùtù. Ní bá fi àgùntàn wọ́n fi ṣe ìrúbọ fún un. Ìgbà tí alásùàdá dé ni wọ́n bá mú irun àgùntàn, wọ́n gbọ̀n sí gbogbo ìlú. Gbogbo ẹni tí bá ti ń kọjá, irun àgùntàn ń gbọ̀n lé wọn lórí, ìléwú bá ń yọ lórí wọn. Ọjọ́ tí wọ́n dá pé kí wọ́n jọ pàdé láàfin, kó wá sọ̀dí rẹ̀ tó fi lóun ò ní hewú. Irun àgùntàn ti gbọ̀n sí gbogbo kálukú lórí. Àtọ̀tún ìlú, àtàró ìlú, gbogbo olóyè, àtọba tí ń bẹ lórí ìtẹ́, ewu ti yọ lórí gbogbo wọn. Wọ́n á mú sáàrin ìlú, wọ́n ní èmi nìdí rẹ̀ tó fi yẹ tó fi ní kú, ó ti ewu. Ó ní kí wọ́n wo orí ọ̀tún ìlú wò. Gbà tí wọ́n ó sí fìlà tí wọ́n wo orí rẹ̀, wọ́n bá ewu. Ó ní kí wọ́n wo orí akọgun. Wọ́n tún yẹ orí rẹ̀ wò, wọ́n tún bá ewu. Ó ní kí wọ́n wo orí ọlọ́jà láàrin ìlú.
wọ́n tún yẹ orí rẹ̀ wò ó ti ewu ó lè mi lẹ wá pé mo ṣe wọ́n bá ní nígbà tí gbogbo wa ewu ẹ wá já forí ewu jinra wa ní bá ní àforí ewu jinra wa lónìí àní para wa mọ́ ará àwàrẹ̀wàrẹ̀ ẹ̀fẹ̀ ẹ forí ewu jinra wa ṣé owó tẹ́nìkan ní lẹ́ńtorí rẹ̀ tẹ́ ń bínú ẹ já forí ewu jinra wa ọmọkùnrin níyàwó jòjòló bí ìyáálé ó sì ń bínú rẹ̀ nítorí pé wọ́n ò bọ́kùnrin ẹ já forí ewu jinra wa ilé ńlá lẹnìkan kọ́ ilé alárinrin ilẹ̀ nítorí ẹ̀ tẹ́ ń bínú sí ẹ já forí ewu jinra wa òkìkí ọlá àti iyì ṣé bóun lẹnìkan ní lẹ torí rẹ̀ tẹ́ sì ń bínú ẹ wá já forí ewu jinra wa aya tó rẹwà sóun lẹnìkan gbé sílé ẹ já forí ewu jinra wa ọkọ tó láfínjú ṣé bóun lẹnìkan ní tẹ́ ẹ ṣe ń bínú ẹ já forí ewu jinra wa ǹjẹ́ àforí ewu jinra wa lónìí àwa ò kú mọ́ o àforí ewu jìn ẹ forí ewu jìn mí o àforí ewu jinra wa àforí ewu jìn kọ́kọ́ ó gbó káyà ó gbó àforí ewu jinra wa àforí ewu jinra wa àforí ewu jìn gbogbo ìwà rẹ̀ gbogbo ìwà rẹ̀ ẹ forí ewu jìn mí o àforí ewu jinra wa àforí ewu jìn àní ẹ jẹ́ ká fiṣẹ́ dára. àforí ewu ká fi jinra wa ká lè rọ́nà lọ ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ nú àwo ibi tó bá rìn dé ló máa mọ̀ dé o lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ ikú ò ní darapọ̀ mọ́ yín àrùn kò ní darapọ̀ mọ́ yín Dr. Fápòǹdà wọ́n ti bísì níbi tí wọ́n wà ṣùgbọ́n tí wọ́n bá ní nǹkan kankan láti tí Dr. Fápòǹdà bá ní ọ̀rọ̀ àmúrelé kan sọ a ó tún máa pàdé níjọ́ mi Dr. Fápòǹdà ṣé ó ní ọ̀rọ̀ àmúrelé tẹ́ fẹ́ bá wa sọ ẹ gbóhùn sókè sá unmute ẹ fi ọwọ́ yín unmute kíní gbohùngbohùn yín nínú studio. Can you hear me now? Yes. Ṣé ń gbọ́ mi? Clear. Yeah. Mo kí. You see, that's just it. Mo mọ̀ pé the next program will never be like this. Tí network yẹn ṣe mọ̀yànmọ̀yàn, wọ́n lójò tó ń rọ̀ l'Abuja, wọ́n ló ti pọ̀ jù. So we want to beseech each and every one of us. This program, we don't plan it to be long as this. So it's almost 2 hours now. So yeah. Ó ti ń lọ síbi wákàtí méjì. A dẹ̀ plan fún wákàtí kan torí a fẹ́ gba ìpè wọlé. But now, gbogbo ẹni tẹ́ darapọ̀ at 90 ńbo ló gbà lọ Kọ́hìndé ẹ̀dúnjọ bí èjìrẹ́ ará ìṣòkun ara tu gbogbo wa ara tu gbogbo ọmọ Yorùbá nílé lóko ara kò ní ní wá lágbára lọ́wọ́ lọ adóṣùṣù kì í dá nìkan ṣayé gbogbo wọn tó ti pín ètò yìí ò ní dá ṣayé ẹ o ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni ẹ jẹ́ kí ẹni tó ń ṣe ọ̀tún kó máa ṣe tó ń ṣe òsì kó máa ṣe tó ń ṣe wájú kó máa ṣe gbogbo ibikíbi tá a bá gbà ohun tí mo mọ̀ ni wípé tí èèyàn bá jẹ èèyàn lówó tán bá fún ẹ ní lára owó yẹn fún àpẹẹrẹ 100 naira gbà á o má kọ̀ ọ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí o ojú ò ní tì wá Dr. Akin Fápòǹdà sọ pé ọwọ́ Tinubu ló wà báyìí ṣùgbọ́n tó bá lọ kọjá pẹ́rẹ́ so all this distraction kò ní nǹkan ṣe pẹ̀lú ìran tó ń bọ̀ àwọn èèyàn ti dolóṣó tán nílùú o mi ò gbọ́ pé Yorùbá ń jó ní wòwò rí mo fojú mi rí ẹ̀rù Ọlọ́run bà mí o ẹ ṣé mo dúpẹ́ à ń lọ lónìí à á padà wá ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá sọ pé kí ẹ wá wa kó má padà wá òòjọ́ tí ẹni tútù bá forí sàpáta òòjọ́ náà ó ní ẹwà ara rẹ̀ òòjọ́ náà ló ń bàjẹ́ o ó dàbọ̀. Yorùbá Kingdom TV ètò aládùnmọ̀rẹ́ o.
látọwọ́ bàbá àròpọ̀ ire látọwọ́ bàbá àròpọ̀ ire Yorùbá Kingdom TV ètò aládùnmọ̀rẹ́ òye ó yá jẹ́ àjọgbọ́ ètò ọlọ́gbọ́n ni Yorùbá Kingdom TV ètò ọlọ́gbọ́n ni látọwọ́ bàbá àròpọ̀ ire. Ètò alárinrin lórí afẹ́fẹ́ ìgbélárugẹ àṣà ilẹ̀ wa ló jọ wọ́n lógún jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló jọ wọ́n lógún ìwọṣọ wa nílẹ̀ Yorùbá ìsọ̀rọ̀ sí wa nílẹ̀ Yorùbá gbígbé ìtàn ilẹ̀ Yorùbá ga o lètò yìí dá lórí òmìnira ilẹ̀ Yorùbá ló jọ wọ́n lógún kápolówó ọjà kájọ bó gbájẹ lórí ètò wọn ìṣe ètò tó mọ́pọ́n wá lórí ètò wọn lẹ ti máa gbọ́ ọ̀rọ̀ àgbọ́dúnú lórí ètò wọn látọwọ́ bàbá àròpọ̀ ire nílùú Amẹ́ríkà bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́tọ̀ yìí o lórí afẹ́fẹ́ every Wednesday 6:30 a.m. Nigerian time ìyẹn Lagos time bó bá wá dọjọ́ Sunday 6:30 p.m. náà ń bẹ̀rẹ̀ ètò yìí látọwọ́ bàbá àròpọ̀ ire ẹ kú iṣẹ́ ọpọlọ ètò yìí ò ní bàjẹ́ o Yorùbá Kingdom TV ètò rere.